Join program you when share that on the Mr. Kide was share Bami Day our group Kerry I can see you
Débọ̀ Akíndọ̀tẹ̀ wo ṣeré mi kété wọ́n ti join ní program yìí ṣe àjọ àkàbá mi ṣí ẹ̀ ọfọ olúwa ìjì agbọ́dọ̀ fọ ẹ̀dùn ọkàn wa ọjà wà nídìí ní òdẹ mi dáka mọ pápọlọpọlọ pé jọmọ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba kábíyèsí ìyó dá wa sí ló dá wa dágbére ní ọ̀sẹ̀ yóò kọjá náà àti àlàáfíà dátúpadà ríra wa ní òní ẹ̀bára wa nínú ìdààmú nínú àìsàn ukó dìdì ẹ̀pà wá olúwa ọṣẹ́ Èdùmàrè dádì mi ẹ̀rí kárọ̀ olóyè mórí ọba mi àgbàwòrè ibu ẹmú jàgbàdo ẹmú ṣe àgbà nagbára lọ́run wé máa tẹ́ òwa kó wa jẹ̀pẹ̀ lórúkọ Jésù kí àjà ẹgbà nọwọ́ wa bẹ́ẹ̀ òkèdè àpàwà mọ́ ọwọ́ ìwò ṣẹ́bà mi thanks for your support always láti support Ìdànrè ẹ̀wọ̀n IDF ẹ̀wọ̀n ṣeré mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá mo dúpẹ́ lọ́wọ́ ènìyàn kété ẹ̀wọ̀n supporters mi káàkiri àgbáyé ẹ̀wọ̀n ṣeré dèbà sí ẹ̀wọ̀n èsì akékàkà because dẹ́rẹ́bẹ́ ké dèbà wọ́n ní dáhùn dèbà yẹn ní support wọn dà fi ènìyàn láṣọ mi dèbà bá rẹ̀ ènìyàn èsì aṣọ mi ẹ̀wọ̀n aṣọ mi lágbára lọ́run aṣọ ọ̀fọ̀ aṣọ ìbànújẹ́ Ọlọ́run bá mi bọ̀ nǹkan ràn wọ́n máa yí àgbé wọ̀wẹ́ aṣọ iyì aṣọ ẹ̀yẹ wọn Ọlọ́run mi dábàá mi gbé wọ̀wẹ́ ní orúkọ Jésù yìí ẹ̀wọ̀n ṣeré mi mo dúpẹ́ náà wọn gidigidi mà mí ní last week ẹ ti bọ̀rọ̀ ọ̀fọ̀ program wa yìí ṣe wáyé wo ṣe bà mí Alex wo ṣeré Mr. Tiwaju Stephen wo ṣeré mi Rachel Ọmọkindé wo ṣeré Ọ̀gbẹ́ni Akíbọ̀bóyè wo ṣeré Ọ̀gbẹ́ni sorry o orúkọ ní jẹgẹlẹ yìí okay Mr. Alex ẹgbẹ́ orúkọ ní Ọ̀gbẹ́ni Alex ẹ̀wọ̀n ṣeré mi ẹni ọ̀fọ̀ orí ọ̀nà ìdàn náà àti ràyìn a má bínú di kàṣọ wa fídíòsì ọjọ́ òfin àtún dátí dímọ̀ fi àbánú wa jẹ́ fi ṣóyà dí ìlú wa dorí bẹ́ẹ̀ di kàṣọ wa mo fẹ́ bẹ Ondo State government the person of Governor Rotimi Akeredolu Fidojo he should look into what we are agitating for ní Udeyin ló bá wa wò ó fi Udeyin nídìí ọ̀nà ní àárín ẹ̀mọ́ tẹ́ ìwé gbọ́ mi kẹ́tọ́ wàá mà bí ó ké o lọ́ba fi ọ̀nà ìjọba fi hàn ti ṣọ̀nà kò wá ní ọ̀nà gbàlégí though fine I appreciate wọn but one of the dividend yóò jẹ́ fi dí àwa ènìyàn dá benefit ní ara government is good road electricity good education health facilities kété wọ́n yàn ẹ̀dẹ́ka benefit náà dá government yìí so but lọ́ba wò fi ọ̀nà gbàlégí yẹn wọ́n ṣe ìjà òlọ́nà yẹn gba ọ̀nà gbàlégí ní out of the percentage of people that is travelling every day through that road the old road and the new road I will call the old road the new road because the gbàlégí road ẹ̀wọ̀n ènìyàn mú bẹ́ẹ̀ apply on it we always make use of ọ̀nà ìyẹ̀wẹ̀ tí lò tipẹ́tipẹ́ for instance ibẹ̀yìn coronation kábíyèsí wa ẹ̀wà dáfí òkè ọba Benin ẹ̀wà ọba Ọ̀ọ̀ni ẹ̀wà àwọn lọ́balọ́ba ní gbókè káàkiri àgbáyé ìwé wa ṣé a believe fi ọ̀nà gbàlégí ẹ̀wọ̀n ńlá wọ́n no ọ̀nà kúrẹ̀ ìyá ti mọ̀mọ́ wá ìwọ̀n hàn wá àti ọ̀nà Ọ̀wẹ̀nà èsì ìgbì sẹ́nẹ́tọ̀ wá ti láṣẹ òkú àná ẹ̀ ní ọ̀sẹ̀ ó kọjá yìí yẹn sẹ́nẹ́tọ̀ Ayàkínyẹ̀lú rẹ̀ mi ò bára wọn gẹ́ẹ̀sẹ̀ ó lágbọ̀nà gbàlégí they all came in via that old road to Ìdànrè whereas that old road dey do rí I will show us some pictures and videos dábàgò dákàfí ókè wò fẹ́ gbà ọ̀nà Àkúrẹ́ wò tún gbà gbàràgbàrà wò lágbọ̀nà Ọ̀wẹ̀nà wò tún bọ́ ìyá ẹ̀kọ́ prampan wò bọ́ sí fáyà òun ọ̀fọ̀ ní jèjì ní ẹ̀dọ́nà ọmọdé àbọ̀ sí fáyà òdẹ́yìn àbọ̀ sí fáyà mo mú ṣàkàjíwé ọ̀fọ̀ yín mo kà fọ́ fi ọ̀nà níbi ó bàjẹ́ tó dáwọ́ fi kíní jí ó nídìí àtúnṣe that is why we are calling on the state government the governor of Ondo State that kájọ ló dàbọ̀ ló bá wa tú ọ̀nà Àkúrẹ́ Ìdànrè ṣe ó ti di death trap kò wá I will tell us some of the importance of having good roads fìdá ẹgbẹ́ ní o fine when you can see my talking mo tún kàn fi ó fẹ́ẹ̀lì accident ó fẹ́ẹ̀lì insecurity ó tún fa economic meltdown let me tell you how I came about this topic let me expatiate it for example bẹ́ẹ̀ níbi ọ̀nà ìbásán ó wà in danger torí ní ìgbẹ́bẹ́ slow down gallop wọn dọ́là máa darọ̀ ràn náà ọ̀fọ̀ Fúlàní yẹn gbé ayé ìyá ọ̀la àdógún jàlúwa àbí bí àwọn ọmọ kọ́mọ yẹn kàn bọ́n kò
that one politician they back road they mú àbọn kò bí a ti go fi àbọn yan mú kò wọn yìí o they can use it for another form bí ọ̀nà they bá san they bá slow it down they are no opportunity na ti ká ṣe àwọn ènìyàn ní jàmbá. Secondly, in terms of accidents moto ní ibi di ọ̀kadà de be wa mo ọlọ́kadà ya ti that gbọ́sẹ̀ lọ le ba gbogi through ọ̀nà ẹ̀ àárín àti amputate ẹsẹ̀ that gé ọ̀sẹ̀ kúrò nípa ọ̀nà ẹ̀ how do we níbi àǹtí tó ọ̀nà gbájọ àti bí yìí kan mi dá let's baby home sí ẹ̀ níbi yìí bọ̀dá ẹ̀sàrù ló kọ́ ilé ẹ̀ sí when you get to those ibi mo mention yìí wá rí fi ọ̀nà dẹ̀ ó ti bàjẹ́ gan kọjá kàlàdì ìbùdó ẹ̀dínwó yóò kọjá kàlàdì ọ̀pọ̀ dẹ̀ tó dẹ̀ mi fọ̀ yín. So that is why they best state government náà ti bá wa tú ọ̀nà yìí ṣe fi ọ̀nà yìí ó ti di death trap kò wá ẹ̀ wá secured through this road and it has given step back ó ti mú step back bá economy wa fine let me explain to you rí ó ti mú step back bá economy wa one olewa mọ́tò lọ tún dẹ̀rẹ̀ tẹ́lẹ̀ 200 naira or 300 or 250 wa ti tó dà 150 like I feel okay due to the hike in petrol price. The last time I came around mo be no driver ni anti se ọ̀nà ye san yi ida wan to do yan lowo 30 minutes anti we mo ye asaba o ti aba general motor abi eyo part o be like tire o ti afo iyan fa dori be do na ba san you dan ye ju 10 minutes drive ti Akure iye go motor ni bode am wa no do yan ko wa ko bi te da panla àwa mẹ́rin lẹ́yìn méjì níwájú ahọ́n pọ̀ pẹ̀lú 400 naira ṣé ti fi ó ti affect wa economically because dákúmọ̀ gbé ọ̀kadà 250 dákúmọ̀ gbé mọ́tò 250 I'm sorry dákúmọ̀ gbé mọ́tò 250 fi ọ̀nà ló mọ̀ ṣe wà 150 má ti keep ẹ̀ náà ti ra biscuit àbí búrẹ́dì kárálé ó ti affect mi bí economically. Okay, people that àwọn yẹn ṣe business day to day business they wọ́n lọ sí ọjà dé lọ sí kété when you look at that road sometimes it will discourage them of going into other city like Akure na ti la raja because gbogbo ya ba lọ on mo ti egbe o wa hypertensive ti egbe gbogbo so oríṣiríṣi ohun you don't think kó bá ayé that is why I feel okay let's call the government that they should please come to our rescue in the local government. I'm going to show to us now the road in Owena and you know last week we discussed about this also but I wanted to discuss another topic this week, but I want you to Okpa. They now called me that they like this program that you did. That we wish you not to do a program. They now sent me some videos of Okpa Shorun area where our youth are really doing wonderful. They perform wonderful as in more impressed with what they are doing. Our youth are the level of ọ̀nà for intelligence and ọ̀nà for mọ̀ yẹn ṣe ó pọ̀ ní àwọn youth wa ju àwọn ó ti ta fúnṣọ wọn kó dà ká ṣe rádaràdà ká kó politicians. So I'm going to show us the road now that wà lè rí ọ̀nà ibi ọ̀nà òdè tó ti ga in some areas. Màá tún mú ipa yìí àwọn youth náà dáadáa ti ṣe ní Ọ̀pá Ṣọ̀run dáadáa ara wọn lẹ́mẹ̀ ti ṣe gọ́tà dẹ̀ ń ṣe ọ̀nà lé wọn màá tún mú wọn wá lóye fẹ́ lè jẹ́ ìwúrí fún another youth àbí ànọ́dá àdúgbò láti dá wọn complete láti ṣe one or two things ní àdúgbò wọn ṣe kété ẹ̀ náà àmọ̀bí Nàìjíríà ti bàjẹ́. Let's be realistic within ourselves. In a developed country or still developing countries that we we need that to disturb our profession or kojoba. Itoba will give it to you. They will give you light. They give you water. They give you good education. Your own is to pay tax. No matter some tax here, all these tax will be used now to develop keten waji. But what do we gain from our government? Nothing. So let me show you what they've done so far. What our youth and the road. Let me start with the road. For you to see. Ego ona awena yedaka fi okay o. After fẹ́ lo alternative means náà ti lọ sí Uluwa another road fi a fẹ́ lo alternative means fi ọ̀wẹ́ náà fẹ́ gbà lọ sí Uluwa fi third road yìí tẹ́lẹ̀ yìí o bọ̀ ó ti di èkùkù. This is ordinary sand sì bóyá third yìí mọ́ this is Owena road èmi láàmì ó ṣe fídíò yìí láàmì bá mi ṣe. I went there myself to do this. I went there myself to do this.
as you can see ká wo road wa Ìgbò ti bàjẹ́ tó ṣe ìwé rí un ṣe ìwé rí un you can see the road this is Owena dẹ́gbẹ́ gba Àkúrẹ́ àwọn Oǹdó àwọn ọ̀wọ́ Owena àwọn ọ̀wọ́ Aládé wọ́ Àtọ́ṣìn jáde sódèdè ṣé ìwé ti rí ọ̀nà wa Ìgbò ti ga èmi láàmì ó lọ ní mo la capture video yìí mi ràn lára àwọn ní ìbámu ṣiṣẹ́ gẹ́gẹ́ I went there myself àkàwò lọ so what do we call this Ìyábọ̀ Ṣọlá thank you God bless you ma God bless you Mr. Adelana Samuel thank you. Let me show you the roads. Amabino for sùúrù ń gbà. Ẹ wo ọ̀nà wa o kẹ̀ sí bóyá táyẹ̀ gédé sí bóyá táyẹ̀ o Owena road méjì ṣó wà yìí o ṣé ìwọ̀n ti rí un ẹ ti bóyá ń purọ́ this is live and direct mo fídíò ẹ̀ láàmì ṣé ìwọ̀n ti rí un ká wọ̀nà jọ̀dàbọ̀ ó ṣe lè pè fí ìwúrú bẹ́ẹ̀ fi àwa ní ọ̀nà ní Ìdànrè both Owena both ọ̀nà Àkúrẹ́ kẹtì àwọn ká play wọn bí kọ́kọ́ fẹ́ play Owena yìí dàtí rí àwọn wonderful work yẹn àwọn ọmọ Ọ̀páṣọ̀run dán wọ́n ṣe this is still ọ̀nà Owena you know you can see is this road this is no road èmi láàmì ò fídíò ẹ̀yìn because I could remember there was a discussion on one of the WhatsApp platforms ìyẹ̀wẹ̀ tí discuss ní ìdàn ọjọ́ ìmọ̀ sọ̀rọ̀ nípa the next thing àwọn ẹni tó bá ṣe rep wa àwọn ní company sí ọ̀nà Owena àwọn èèyàn ṣọ́ọ̀fù yẹ̀yẹ́ oge tí a post yẹ fi yẹ̀yẹ́ oga fi rep ṣọ̀nà let me now educate you youth that you don't know you can't differentiate responsibility of those people all the legislators let me tell you the rep bá ní company sí ọ̀nà bèjì mi lè fi oya dé rep ọ̀nà tí mọ́mọ́ sọ àkìyí ń ti ẹ̀yìn but this road mi ti padà sí ọ̀fọ̀ ní mo hand yẹn this road wọ́n ti post ẹ̀ over 2 months ìdílé yẹn ti post ẹ̀ wọ́n fi local government chairman fi ẹgbẹ́ bá wa ṣe àtìgbẹ́ ẹ̀pẹ̀ ẹ̀ tí mo bí yá bá ń tó ẹ̀ ti rẹ̀ yín yẹn bóyá à ń ṣe ṣàgbọ́n mú gọ́tà dáa kó blọ́ọ̀kì díẹ̀ wá dáhùn mú gọ́tà tí mo lọ́ọ̀dọ̀ ẹ̀ mo rí wọn dáhùn mú gọ́tà dáhùn ṣe ẹ̀ka wọ̀nà sí the gully ẹ̀ka wọ gully sí ní máa fi ní ká ṣọ́ wa ọ̀nà náà ní ẹ̀ní kọ̀tílì program yìí but enter àti cargo this is Ìdànrè for you this is Ìdànrè for you thank God bẹ́yìn àti ní budosa yóò lè bá budosi ẹ̀ náà ti líkìnì yìí better ẹ̀ wò this is the Momoswak road nothing has been done except yàn dá granite sí bí ẹ̀ àti yẹ̀pẹ̀ epo yẹ̀pẹ̀ láti sand ìgò àwọn dẹ̀ ṣe tètè gọ́tà àtìgbẹ́ ètì sí ẹni power ìkíni lè rí fi ókè òkíni ó ti tó 60% or 70% ó ti rí bí ẹ̀ ṣé wọ́n rí ọ̀nà nì ọ̀nà agbára gan mo gbọ́gán ní gbòjò fi òjò gbé ayé lọ ń bí ẹ̀ fi òjò kan bí gbé ìbọ̀dá ọlọ́kadà mo ní fídíò náà bí mo lè play ẹ̀ kò wá ní mo la ṣe interview kan wọ́n ènìyàn bí ẹ̀ àwọn gbé ìbọ̀dá ọlọ́kadà fi ṣe ti ayé wọ́n tètè yá dì mọ́ ọ̀hún so like I was saying náà fínà jọ́lẹ̀ fi máa ṣe ọ̀nà ibùtájù dín ní company bí ẹ̀ fi máa ti pa ruwu ọ̀nà dẹ̀yìn Àkúrẹ́ ẹ̀ wò yìí the same thing so let me show you the wonderful work yẹn wọ́n yóò tu ọ̀nà dẹ̀yìn Àkúrẹ́ yìí ló jẹ́ fi owó ọ̀sì so ẹ̀ sọ̀nà yà wá ní dónílà mòye tán kété ẹ̀ ti bàjẹ́ tán so let me show you àwọn ohun youth wa dé ṣe ní Ọ̀pá to encourage some of us that you can as well develop your community because Nigeria ó ti bàjẹ́ kọjá ohun ẹ̀. Look at what our youth are doing in Ọ̀páṣọ̀run. When they sent me the video, mo were impressed. Wow! Ẹ̀yẹ́ gan àwọn youth wa. Ṣé ẹ ti rí wọn? Àwọn aláwọ̀ ṣe gọ́tà. Ní Odòpá yìí mà lẹ́yìn kúlé lẹ́bàá mi. Oh, sorry about that. Let me play the video kékeré mi tẹ̀ pẹ̀. Ó ní mo fẹ́ tẹ̀dó lè ṣe. ṣé ẹ ti rí bẹ́ẹ̀ fi òun yàn bọ́ọ̀sì nìdè ń ṣe ẹ̀wọ̀n ti rí gbà láwọn àwọn kan gọ́tà ẹ̀yìn bẹ̀ sí ṣe nígbé àgbàrá nìdè ń gbádùn ní ẹ̀yìnkùlé bàmí àtẹ́ńdẹ́gbẹ́ ní ẹ̀yìn náà wọ́n òun àdúgbò jìdóga yín níbẹ̀ ẹ̀yìnkùlé bàmí àtẹ́ńdẹ́gbẹ́ ní ẹ̀yìnkùlé náà mo lè mú describe ibi ọ̀hún ga yín níbi sáà ìdúlé bàmí dàgámọ̀ àwọn youth yìí gbẹ̀ tí mú àdúgbò wọn
de ti mu gutter sí un da la wọn de wọn di un díẹ̀ de wọn gbìjọba do ti fail wọn of their responsibilities fi àwọn go fe okay o what they can do is for them maybe da 50 naira an ka se pàdé náà sọ̀sẹ̀ an ka da 100 naira àwọn youth wa so ti wọn fe ma kekeke en be si da 100 naira 50 naira en be si mu ṣe àdúgbò wọn be si ṣe gutter. Why I'm showing this is to encourage others fi de ba go fi ìjọba fi kini Yorùbá edo ṣe ní àdúgbò be do ìjọba o ma ti anagbára díẹ̀ o di to show wa ngan won de won go yan youth ni dan ti ṣe as in what emulating they really emulate here. Can you see them? Show ti di bẹ́ẹ̀ fi àwọn youth Ọ̀páṣọ̀run àwọn mú igi àgbàun ọ̀nà bí àwọn èrò ṣàwọn ká gbé wọn fi ẹ̀dẹ̀ wọn ni wọ́n ti dá ọ̀sẹ̀ ní bí ẹ̀ fi wọn ni wọ́n ti dá ọ̀sẹ̀ ní àdúgbò bí ẹnìgbò tí rí gbùkúgbùkú ẹ̀ ń bẹ̀ sí ṣe so ó jẹ́ ọjọ́ àfi ó jẹ́ ìbànújẹ́ gan dámà ní ọ̀nà ní ùdẹ̀ dí àdúgbò dẹ̀rẹ́ dọ́mà dẹ̀ dù rí mo ti for last week program like èmi láàmì mo wá lọ́dún ní last year ní ọ̀nà lé àbáyọ bí mi láàmì mọ́tò mi lè gbé mọ́tò tó bí ẹ̀ dáfí mo ní gómìnà máa ti láṣẹ́ bọ̀ mo ti àwérò má dẹ̀ tún bá àwọn ọmọ àdúgbò náà yóò lè bá mi dá 1 naira 2 naira because I'm impressed pẹ̀lú àwọn youth yóò ṣe èmi láàmì I can do the same torí òun lùkà òun èmi yẹ́ mi sí dí mi emulate ní tèmi o òun lùkà mi emulate ní èmi láàmì máa try àti emulate àwọn youth yìí náà ti ṣe 1 or 2 things sí àdúgbò mi ẹ̀wọ̀n Àkúrẹ́ Ìdànrè yìí so kí Ìdànrè kẹ́lẹ̀ for in terms of fear benefit kẹtì ẹ̀ orí gbùkúgbùkú èsì bí wàá wọ́ di wà ní good health èsì you can have good health ní bá wọ́ ọ̀nà yìí dó tó lè bá tó lè wọ́n lo paracetamol dẹ̀ fi hàn lo paracetamol kò rú ọ̀nà yìí torí wẹ́ẹ̀lẹ̀ rẹ̀ 2 minutes náà ṣe fún wọn já iná gallop náà tó ń gbogbo èsì bí òjò ọ̀fẹ́ ayé ti lè gẹ́ẹ̀tì ara ẹ̀ mo kike te won ti join the program mi won ṣeré má ti da bá ti pé mo ka kike te mo ka dúpẹ́ lọ́wọ́ wọn because I want us to not to that concentrate sí orí ọ̀nà yìí fi ọ̀nà ó ti kọjá mú ẹ̀ so that is why the state government àjọ àbá mi share program yìí dáadáa the state government do lè rí un fi Ìdànrè o ẹ request fún wọn náà ti bá wa tú ọ̀nà Àkúrẹ́ Ìdànrè ṣe ibi ẹ̀wẹ̀ wọ́jù yín ẹ mú bọ́ ẹ̀wọ́ mo bẹ́ẹ̀ wọ́ ọ̀nà Gbàlégì yẹn because ọ̀nà Gbàlégì yẹn ẹ̀wọ̀n ti ṣẹ́dọ̀ líìkì máa ń yàbá àǹdàbàdà fi dọ́wọ́ tí ẹ̀nà tí líìkì máa ń yàbá ọ̀nà lè dá gan èdùwọ̀ ní alẹ́ kẹtọ́ àmà bí ọ̀nà bẹ́ẹ̀ yìí wọ́n ní alẹ́ àjọ àdàbò àbáwọ̀ abẹ state government ọ̀nà bá súnmọ́ wọn abẹ̀wọ̀n ẹ̀wọ̀n yóò rí position kẹtẹ pátápátá ẹ̀wọ̀n aṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin lílá aṣojú wa nígbẹ́ ìgbìmọ̀ aṣojú state abẹ́kẹtẹ̀wọ̀n àti rep àti senator àti house of assembly member kẹtẹ̀wọ̀n pátá òun lè bá wa move motion yìí mo rí nàná ní orí platform bí ẹ̀wọ̀n move bill it's good to move bill it shows that fún ẹ̀wà wẹ́ẹ̀ ṣe bench warmer ní house so àti rí un díẹ̀ bẹ́ẹ̀ dá padà sí ojú program wa dákàtì sí tó wá lọ fi wo bill move bill tó fà lè má lè move bill lé ọ̀nà Àkúrẹ́ Ìdànrè both in the state o both on your federal we represent wa ní local government we represent local government wa senator we represent 6 local government Ondo Central 6 under Ìdànrè is 1 out of it senator lè bá make move at least o make move fún fa to St. Patrick ṣe and dem me won kon wa aside the money torí mo ní 2021 budget yín kété Nigeria do gbé mo ní nbo ní oníkàkú yo move for ní fi ṣe 7A stadium kété ẹ pátá e lè bá move for na Àkúrẹ́ yìí donu kan ṣe ma fi ṣe ojúṣe òun náà ti ṣe de ba ṣojú ṣe wọn ke vote wọn fún náà ti labi afun ṣe ni wọn la ka ti kara àti kúkúrú àfọ ti wọn fún you are there to represent us fún je wájà ní community yìí local government yìí that is why they made House of Rep to be 2 local government and Rep to be 6 in Ondo State Rep senator mẹ́ta 1 rep wa ní 2 divided by 18 so at least why they will move bill there ba fi okay when you see ele ṣe o you can move it to help us to do road àti Honorable Tajudeen Ìbẹ̀yìn tí yóò fẹ́ bá wa ó ti mú mo ṣọ̀fọ̀ move ti Ọjọ́ta àti Tọ́pasọ̀rọ̀ yín
náà ti ṣe through federal facilitate ẹ̀ wá náà. So they can as well láti facilitate náà ti dá ní good road náà ti Ùdẹ̀ sí Àkúrẹ́ etí ayójú ọlọ́mọdé rí emergency fẹ́ kà sí kì í fi afẹ́sẹ́ gbé lọ́n pàjáwìrì èsì gbó tí lè sáré náà Àkúrẹ́ èsì ọ̀nà wẹ̀nà gan wọ́ọ̀sì so kẹ́ẹ̀fẹ́ pọ̀ ló bá dẹ̀ fún fẹ́ wọ́n ọ̀nà gbàdégi dóòtó náà ti yàbá tó ibi ìyá ṣe ọ̀nà tó ní tẹ̀kíníkà ẹ̀mọ́ lẹ́nìkan ti fẹ́ jákọ́. So what do we call all this? That is why you people are there to represent us, both the local government chairman, the MSA, the House of Representatives, and the Senator. You people are there to represent us, for you to speak for us that this is what we need in this community that you are representing. And if I represent you on donut, I speak for donut. You that you are representing for on, I could remember níbi bomb do blow ní ala kineka ala village. I could remember I saw Senator Yakiyelure speaking about it. I saw him because I used to join him live or always a better program. Even as of rep, I used to join them live. Then better program. They can as well speak this in the house. Fear when no now. Let's take for instance, I don't know Mother Ruby Manu there. But hello. Yo Gileo. Yes, sir. I can't sir. Okay, my prayer later on the program. Okay, Daddy, I'm on the program. My commenting, though, but ready my comment. Okay, sir. Yes, sir. Okay. Yes, sir. So, in few minutes time, akagba call wale in few minutes time. So, all of them can tender this now to speak on our behalf. The House of Assembly member can speak to the governor that my people are agitating for this. We are really agitating for it. It's our right. It's what we need. You don't cause many people. They affect all of us. Let's just be realistic. House of Rep can also tell them in House of Representatives to move this road because you are representing it on the federal. What can make them to move things about women empowerment for market women for water for when? But we can make you also to move bill for the road because we don't have road. The facility and I'm not doing your time. I feel on the Yingori beer. Oh, fucking our job. The job or in it. I would lie. We should look into things that can benefit all. Things you don't feel. Honest, party member don't benefit. No, we should learn to do something that it will benefit all. That is when you are representing your people. When I don't want to talk about that will be another discussion. This is the empowerment they are doing. That is another discussion on its own. Ojomba is another discussion. Like I was saying then, I went to feel better. No, because of a better have a company in Wena, I can't tell a better to go and do a Wena road. Or better can move it. But it can be generous for him representing us. To feel when someone yes, I was in states. The bá ṣe mi ṣá better ma ti sue state government ma ti gbé lọ sí ẹlẹ́jọ́ tèmi torí ìgbà tí dìbò kó governor bẹ́ẹ̀ àti dìbò kó mi House of Assembly but I'm not there, I'm not Obete know what to do. So ó lè wọ́n fi ń tẹ ọ̀nà yẹ̀ sá ó ní Kwari bọ̀dá wọlé ṣe kò wá àwọn ọ̀nà díẹ̀ wọn ìjọba fi ó ṣe kùkù tó lè gbé síbù wọn bí àwọn lè bá wa da tààrà díẹ̀ sínú ẹ̀ wọ́n ní Kwari bọ̀dá iléeṣẹ́ àjóná lórúkọ Jésù wọ́n lè bá wa da tààrà díẹ̀ sí ojú ọ̀nà nì ló lè reduce àwọn pọ́tòjì àti ti tààrà bá ti ojú ọ̀nà nì alẹ́ da tààrà díẹ̀ sí dàmú sìmẹ́ǹtì díẹ̀ dàmúrẹ́ owó ẹ̀ dàmúrẹ́ ọ̀nà kúrẹ́ náà ọ̀nà má dẹ̀ lè help wa but I'm putting it straight to the state government that it should help us. The state government should come to Idore to help us to not to iṣẹ́ ọ̀nà wa. Dọ́bà rehabilitate ẹ̀ dọ́bà reconstruct ọ̀nà ọ̀dẹ̀ wẹ̀ ní ọ̀nà. Anybody that want to call do I fẹ́ pè sí program yìí mo ti kọ nọ́mbà mi sí ojú screen wọ́n bá fẹ́ pè wọlé láti dá sí program mi nọ́mbà mo rí ojú screen náà ti lè contribute sí ọ̀fọ̀ yìí ní àṣà alẹ́ yìí positively
On bá fẹ́ pè wọlé, please you can call in láti contribute kété wa ti rí ọ̀nà wa gbò ti ra fi ọ̀nà wa fi èsàn. Ẹ tójú tì mí. And come of it, let's look at this now. Let's look at this. The Owa coronation is coming. Akẹ́tì afọ̀ dúdìdí ọ̀ọ́ni ọ̀fífẹ́ dọ́káwá dọ̀nà olúwadó ìgbúkúgbùkú dọ́mádùrí. Dí àwọn lọ́balọ́ba dàn káwá dọ̀nà wa dọ́mádùrí. Mo ti wọ́n ní bá fẹ́ pè wọlé sí program mi. Àyè ti ṣíṣàlẹ̀ náà ti pè wọlé sí orí program jí náà ti make a contribution. Hello. Yeah, hello. Ẹ kúrọ̀lẹ́ sir. Hello, you give call. Yes, sir. Yeah, you are doing a good job. Thank this you, is the sir. nice program. Thank you, sir. Hello? Hello, sir. Ẹgbọ́n sir. But first and foremost, mo fẹ́ ṣe a little clarification. Okay, sir. Ọ̀nà Ọ̀wẹ̀nà àti ọ̀nà Àkúrẹ́ yẹn fọ̀fọ̀ yìí, they are majorly state-owned roads. Yes, sir. So èsì yóò kan àwọn rẹ́ẹ̀fù àbí sẹ́nẹ́tọ̀ wa àti ìfi dáwọn for either bill or move motion or whatever as in regarding those roads. But they can as well liaise with the local government and they are all political office holder you represent today. Okay, sir. They only have little or no to do about that. If you come one, state majorly it is state-owned road ring. Okay, sir. Now coming to issue of Obete. Yes, sir. It's our representative. In the House of Assembly. Yes, sir. I think it is high time. Only for ní House of Assembly. But ní bọ́bá for, you know, èyí ruling party little náà pẹ̀lú àtúnlẹ̀jẹ̀ níbi ẹ̀yìn. Because the governor akàwọ̀ fi opposition rèé tó bá wò ó lè jẹ́ dá sí. So ṣe fi gédégédé fún àwọn ọmọ ẹ̀fí ẹ̀wọ̀n ìsọ̀rọ̀ bẹ́ẹ̀ but òṣèlú nàìjíríà náà ó ti gbà bí tó bá ti ṣe ẹ̀rí ruling party in most cases fún yí ibi ẹ̀ lè dárí. Thank God fi party chairman ní ruling party ní state ó wá náà tẹ̀lé wa òun tẹ̀sí dẹ́rù díẹ̀ yìí. Ṣé ó yí ẹbẹ̀ yìí? Òun ti dẹ́rù díẹ̀ tó bá ṣe fi opposition fúlì kéwọn ohun alákété dẹ̀ sí dẹ̀ party chairman níbi ẹ̀dẹ̀ nìkan ṣe èso ya net for the time being ìyá bá lò dáa bá kó bí ẹ̀ tó ń yọ òṣèlú nàìjíríà tó bá ẹ̀jẹ̀ yẹn lórí bẹ́ẹ̀ tó àwọn ènìyàn wa àti turn it upside down. Ẹgbọ́n ẹ̀sà. Àti turn it upside down but on the long run àwọn rep wa àwọn senator wa àtàwọn kẹ́nẹ́ wa àwọn lè dáwó dàbá fẹ́ help wa à ń lè dáwó bí state tó bá sọ̀dọ̀ ẹ̀bà ṣe à ń lè dáwó àti lè help wa nítorí wa yàrá lè ṣe níbi ẹ̀dá àṣẹ́dẹ̀ ẹ̀bá kan lè ṣe kété ẹ̀ tán. Thank you, sir. Oshe, sir. God bless you, sir. God bless you. Àti gbọ́ the last caller yóò call wọlé yìí fi dẹ́ ìbá ti rí ruling party difficult díẹ̀ and which is not supposed to be. Hello. Hello, sir. Kò kan rebete fi ẹ̀dá ẹ̀dọ́ dẹ̀ rí bẹ́ẹ̀ dẹ́ ìbá ti rí ruling party èso yìí wá rí lọ́wọ́ government. So on about the ruling party no kale ka se si ulu eyin it's not supposed to be boya ori ruling party o when ruling party o ye di development do ka go all rounder so that they might be boya ibokan office ibokan ju ibokan so that is why you just feel team lack in Nigeria and wait you understand there we are into politics of bitterness. You are not in my party, we will not develop. Is it not the same country? Is it about party? We should be concerned about country. Hello?
Hello. Ẹ mà káàárọ̀. Yes sir. Ẹ kúrọ̀lẹ́ sir. Ẹ káàárọ̀ ìyá Oge. Yes sir. Ó yé ẹ̀ lọ́ọ̀ ṣe wí gbọ́ mi. Ẹ gbọ́ ẹ sir. Wọ́n ti fọ́ fọkàn sí níbi all over dáṣòkú àbá aya ẹ̀ àṣepàtì. Dẹ̀ níbi súnmọ́ àlàjò bá náà yé ṣe àkàṣepàtì. Ó yí mo lè fọ̀ ní fi àwọn ọmọdé yé ṣe ọ̀pá ṣọ̀rọ̀ yìí. Dákúkú gbé iṣẹ́ rehabilitation lọ́wọ́ wọn. Tí ọdẹ bá ti fẹ́ ṣe pàtì, àmàdé wọn ya cháàjì àtọ̀nà ṣe. Torí ìyá ṣe níbi tí ayẹyẹ bọ̀dà bẹ́ẹ̀mjì ní ẹ̀yìn àtúnà ọ̀nà ìgbà ẹ̀ṣẹ̀ ní gbọ́fẹ́ ṣòkú yẹ̀yà yẹ̀yẹ Bẹ́ẹ̀ni ládùúgbò ẹ̀. So ìyẹn pé collective cooperative development òun ẹ̀yìn. So àmàdé wọn ẹ̀ wọ́n gbẹ̀dọ̀ fi òkè dá wọn bá cháàjì politician ká san irú pàtí dá wọn dé wọn ẹ̀ kà ń túṣe. So mo fẹ́ fọ ẹ̀. Yeah, thank you sir. Thank you for your contribution. So ní ma fẹ́ pè sórí program àjàmà mo ní fi kọ́ àwọn try kọlura wọn. There is network jam lórí kọ́ ní ó pẹ̀ wọ́n ṣe gan náà ti lè contribute sí ọ̀fọ̀ Olúwa ní àṣálẹ̀ yìí. A ti rí fi another suggestion ó tún wá náà fi àwọn olóṣèlú wa náà lè engage youth. Yorùbá ṣe carpenter, Yorùbá lè ṣe bricklayer, náà bá lè wá pass. Hello sir. Hello, how are you? Yeah, good evening sir. Ẹ kúrọ̀lẹ́ sir. Good evening, how are you? Fine sir. Ẹ gbọ́ ẹ sir. Hello sir, ẹ gbọ́ ẹ sir. Caller. The caller. A ní do court náà máa bínú sódà kọ́ ní ẹnì ká jálura wọn. Bí kọ́là kan bá ti wà online, fóònù ẹyọ kan mélòó mọ́ ẹ́. Àní ṣùgbọ́n if kọ́là ni ó ti drop call, di another person do calling. If not, call na ká jálura wọn ẹni rí call much náà ti gbé. So network náà yàtọ̀ sí wọn ọ̀dọ̀ mi ó lè fast ju tẹ̀dọ̀ wọn ẹ̀dọ̀ wọn ó lè slow. Bọ̀dọ̀ ti fi ọ̀nà kan ti wà engage on the phone. Àdàmú sùúrù kò dán nílẹ̀ do. Hello sir. Hello. Hello sir. Hello ma. Yes sir. Ẹ̀kọ́ tó jẹ́ mẹ́ta mo máa ṣe ń wá o. Yes sir. Ẹ kúrọ̀lẹ́ sir. Ẹ̀kọ́ lọ́ mọ̀ yá gé. Yes sir. Mo gbọ́ pé ètò lẹ́yìn mi o. Adúpẹ́ sir. Ètò lẹ́yìn mi o. Adúpẹ́ sir. Wọ́n ní pè wọlé náà sọ fún wọn láìkí program wa ẹ̀wọ̀n ṣeré àjọ àlè pè wọlé kọ́ọ̀lù lè kọlura wọn kọlura wọn ń fà á yín lè pè wọlé náà ti lè dá sí ọ̀fọ̀ yìí ní òní níbi ọ̀nà Olúwa yìí tó tí a ní àtúnṣe kẹ̀tí a ní ọ̀nà. Hello sir. Hello. Ẹ gbọ́ ẹ sà, ẹ gbọ́ ẹ sà. Èmi pè jẹ́ yìí ó ní pàtí ọ̀nà tẹ̀. Bẹ́ẹ̀ni sà. Àwọn olóṣèlú wa ó lè fapá táwọn yìí ní ọrọ̀ ajé wa dùbẹ̀ yìí ẹ̀wẹ̀ kó lọ akógila kókò kó lọ akọ̀gẹ̀dẹ̀ lọ. Ẹgbẹ́ gbọ́dọ̀ yẹ wọ́n ẹ lè ná ṣúnẹ̀ lọ́sọ̀nà kó lọ́sọ̀nà wẹ̀nà. Àwọn olóṣèlú wa ó lè àwọn kan táyín ó lè ẹbí ọmọ ara wa nù bẹ̀ gédégédé ẹbí àwọn wa lò kàn yìí. Ọlọ́run ọjọ́ kan wá Ẹbí wọn gédé. Ìdáwó ó náà máa wá náà ronú wá padà ó náà tún wá wọn ṣe o. Àwọn gbọ́ sà. Láti wá wọn ṣe tó bí káàsì láyé àti òṣèlú ọmọ òṣèlú akapẹ́wó káàkiri anékòkó anékété nù dẹ̀ yìí ọ̀gá o àwọn lóríwá kété nù dẹ̀ yìí àìsàn náà ronú dùkà. Àwọn yípadà sà, àwọn ronú sà. Wọ́n ṣe o. Yes sà, adúpẹ́ sà. Kẹ̀tí wá ti gbọ́ agitation àwọn ènìyàn, àwọn olóṣèlú wa, àwọn ronú, àwọn bá wa wá àtúnṣe sí ọ̀fọ̀ Olúwa. Ìgbà tí a ní ọ̀nà gidi, àwọn bá wa ṣe a ní ọ̀nà ní agbára Ọlọ́run. Àjọ ìbámiṣẹ́ prógrámù yìí dáwọn ènìyàn dáwọn lè join. Wọ́n ní wọ́n fẹ́ pè wọlé àkókò wa náà ti pè wọlé ní àṣálẹ̀ yìí. Wọ́n ní wọ́n fẹ́ pè wọlé àti ní mínítì yóò pọ̀. Hello. Hello. Èmi Oge akẹ́kọ̀ọ́ sáfìdẹ̀rẹ̀. Ẹ kúrò lẹ́sà.
Ìyẹn ẹ̀ka lẹ́ yes ẹ̀kẹ́tò. sir yes sir ẹ gbọ́ ẹ sà ẹ gbọ́ ẹ In o fact, ẹ̀yin àbọ̀ mo ti mú kàbálẹ̀ sọ̀rọ̀ ní dájú wà ní ìfọ̀kọ̀. Àwọn òfin bóyá opposition party wọn jẹ́ kí gómìnà tí mo disagree. So because I could remember ìgbé ayé Mexico ẹ̀jẹ̀ kúkú ẹ̀yìn ọba mi lẹ́yìn. Olùkọ́ mo jọ níbi ẹ̀dí ẹ̀ṣẹ̀ nínú ẹ̀dọ́wà o. All over belong to the party o. All over belong to the party, all of them together. Including the House of Assembly, all of them they are together. Let's tell ourselves the truth. That you could last year, you there, bomber. All for good you. All for good. That will need those states. Because that made my mouth so bad, more than one raka for me. really Money. Kadaluno. Ìgbà pẹ̀lú gbogbo dáṣù kakadalunú. Wọ́n tẹ́ ọ̀rẹ́ ẹgbẹ́ ti ṣínú ní àdì ìtẹ̀tọ́bádọ́lá o. Èyí mo fẹ́ díkẹ́gẹ̀dì. Ìdómọ̀ ẹ̀rìn. Òkú ìyá ẹgbẹ́ ti ṣínú ní ìdóbádọ́lá yẹ ìtẹ̀ o. Including the senator, mo ti ní kàmú dẹ̀ fẹ́ dáàgò ní ọwọ́ ìjára yìí. Kí ni kàmú fẹ́ dáàgò so yìí? make it fast tó Opportunity fẹ́ you pè there that wọlé lọ́wọ́lọ́wọ́ yìí. Ní Senate and rep wa ní House of Assembly Adigun once and for all Senator and rep bọ̀. Ó ṣeé ṣe bí àǹfààní bẹ́ẹ̀ tó máa wáyé náà láwù. Bí a tó dé jọ́ni tí wọ́n dọ́lọ́ bá fọ̀dọ̀ wáyé. Dọ́lọ́ bá fọ̀ bẹ́ẹ̀ mọ̀ ni. Torí because mi pẹ̀lú àwọn ìròyìn ìfẹ́ mi pẹ̀lú àwọn ẹ̀yẹ kọ́tọ̀ ní déjẹ̀dẹ̀ ọ̀kẹ́ rẹ̀ ti ṣe wọ́n láì sí ní ìpòrọ́tàn wọn jẹ́. Òdùdó mẹ́fọ́ kò tèmi náwó yìí. So because àyọ̀lẹ́báwo system Nàìjíríà náà mọ̀ Nàìjíríà kéde ó ti mẹ́ẹ̀ẹ́ dájọ́ ìdáka lọ sí house ìdáka mú dákadáka ń pẹ́gú. They don't care about what is going on in their community. Ṣé irú ìdẹ̀múkẹ́dọ́mọ̀ ní ọ̀nà? Mo sọ̀rọ̀ kan last àti tó bí ọ̀sẹ̀ bí mélòó kan bínú fi program òdẹ kọjá ìyálẹ́bù sólù àpáwá àdàpé sọ́dí àdàpé sẹ́lẹ̀tọ̀ àdàpé rẹ́pù àdàbòjọ́ ká àǹfààní yẹn wọ́n kí pẹ́ benefit láti gbà ti bí ẹ̀ kí n pàtì wọn àdàpé ìnáwó wà. Àwa tí ẹ̀ ń sọ̀kalẹ̀ bí ariwo pé 20,000 kan federal project but àwọn ìyẹn lọ́jà lẹ́dọ̀ wá pẹ̀lú bí a small ajẹ́ lápẹ́ kò wọ́n bí a ọlọ́pàá yẹn pé wọ́n kò wọ́n lè fẹ́ pé wọ́n mọ̀mọ́ ẹ̀bẹ̀ níbodè bẹ̀rẹ̀ ti gbọ́ pé jíra pé wọ́n pé kò wọ́n. This is a federal project. Ìwé ìṣàkóso ìṣàkóso ọ̀dà kò wọ́n náà tẹ̀kẹ́ náà wọ́n yẹn fúdù ọ̀lẹ́ tẹ̀kẹ́ náà ẹ̀bọ̀n ní àti gẹ̀ẹ́nà ní o bẹ̀rẹ̀ gbọ́ wáyé àgéhùn. Mo bẹ́ẹ̀ wọn yóò ti wá ẹ̀dá àbọ̀ àkókò dé tó ẹ̀dá àbọ̀ ẹ̀wọ̀n lájú yóò ti wá ẹ̀dá àbọ̀ àtàfi yóò tó àwọn ogun ọ̀la yìí. 5,000 ẹ̀ka ta ọjọ́ làwọn 10,000 wọ́n tọjọ́ làwọn ẹ̀ka yẹn tá bàbá wake up ọmọọba ẹ̀ wake up. Wake up. Kàtẹ́ ẹ̀fẹ́ ṣe lè yíta we vote for them to represent us at least fọyé gbé ọlọ́fà àti amọ̀fin this is the first time fún small alájí o but yorùbá tó bá ẹnìkan lẹ́pẹ̀ẹ́ gbọdọ̀ ká mọ̀ wọ́pọ̀ ìpẹ́ fún at least gẹ́gẹ́ bí ti senator àti rep olùgbẹ̀rún ètò wa ò dẹ̀ láti pàdé pẹ̀lú kábíyèsí pẹ̀lú àgbàgbà kété ìyẹn orí bọ́jẹ̀tì wa yìí ń gbé afẹ́ṣe kò dẹ̀ yín o ń gbé afẹ́ṣe kò dẹ̀ yín o olùgbẹ̀rún ètò wa fẹ́ àbòdà bí mo fẹ́ mo mọ ìbí èrè yín ọ̀nà yorùbá ṣe fọ́ọ̀kì ọ̀dà ká dáhùn kọ́ṣẹ́ rẹ̀ ó yẹ gbé sẹ́tọ̀ wa ló pé màkàwá ọmọ mi ò jẹ́ small alájì dáhùn pé assembly house of assembly. mẹ́tẹ̀ẹ̀ta ṣùpàdé pò. ọ̀nà ìdásùpàdé dáhùn wá lẹ́dọ̀ kábíyèsí gbogbo ẹ̀ àti kẹ́tẹ́kẹ́tẹ́ àwọn kábíyèsí pàpàtàkọ́ ẹgbẹ́ kábíyèsí dáhùn sọ̀kalẹ̀ kẹ́ẹ̀kẹ́ wọ́n bá tiẹ̀ ní ìdìgan lóde dábàá wáyé àrùwá ní ìdàn yìí pé ìfà rí ìlú ó lè bí ìtùdẹ̀ ní Ondo state now what are we talking about? ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ láti ṣàyẹ̀ Ondo state oníkòkò yìí àǹkà ní kòkó lè ti wá ní Ondo state tó wọlé tó dẹ̀ kòkó igi ọ̀gẹ̀dẹ̀ kẹtẹ everything èso lọkọ̀ síngò ẹ̀dàbọ̀ ẹ̀dàpọ̀ tó tọ́ mẹ́ra wà
ẹ̀yìn opposition party ẹ̀kínníkan kíníkan ṣàdàbọ̀ jẹ́ ẹ̀dá sinmi tẹ́tẹ́ táwọn fẹ́rẹ́ yẹ́ ìbànúwọ̀n pípò kòkì àdàwọ̀ dáadáa lójú àyè ṣe oyè dáa ṣe nínú ìlú ẹ̀dá pé ṣe ṣe dáadáa ṣe ló fọmọ ìfọ̀kálẹ̀ tàbí fọ̀kálẹ̀ ìdíkèdè wọn láti síbi ìyẹ̀wò ẹ̀ ká sọ̀fà tọ̀nà ọ̀dọ̀ kẹ́kẹ́ ká gbá yóò ká gbé kẹ́ẹ̀sì fẹ́ dáwọn aláyè ṣe bẹ́ẹ̀ náà fún alájì náà ṣe yáyí a lot of people they just àwọn alágbèwọ̀fẹ́ meanwhile we put them láti represent wọn náà lè mú diligence of democracy náà lè mú wálé ìyẹ́pẹ́ èrè òṣèlú òdẹ́ ẹnu náà òdẹ́ ẹnu náà òdẹ́ ẹnu ní kẹ́tẹ́kẹ́tẹ́ street wọn pátápátá wọn ti condemn àdá ọ̀dọ́ kájọ́ ẹ̀fẹ́ ṣe lè yí dà á mú àsìkò yá pé ṣé ọmọ gọ́ọ̀mẹ̀ntì wa ló dàbọ̀ lójó ló ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú kábíyèsí olùtọ́ kábíyèsí náà ohun tó bí ẹ̀hún ló fẹ́ kábíyèsí àbáwọ̀ ẹ̀hún wà gbogbo mọ̀tà mọ́tẹ́rì orí ọ̀fà bá ẹ̀hún tó bí ẹ̀ ló dàbọ̀ ló jọ ọ́ dáadọ́ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àbá àti sẹ́nẹ́tọ̀ wa àti kékeré wọ́n dáadáa pé àròdà pé ọ̀dọ̀ fẹ́ ní wọn ní àkókò tó wọ́n yí o ẹ̀dá kọ̀ọ̀kan nípa wọn nù dẹ̀ ọ̀rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ máa ń sọ̀rọ̀ fún ọmọdé kápádà sí i. Thank you, sir. God bless you, ma. Thank you very much. Yes, sir. That is a wonderful contribution. Fi dí àwọn aṣojú wa local government o state o rep o senate o dáa ṣùpàdé dáa come together dáa móríkorí dáa múkùkùn kù fi ó kéèké tí a gbé olúwa yìí lárugẹ kú olúwa yìí tètè àsán. Hello. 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 Hello ma, hello ma. Ẹ gbọ́ ẹ o. Adékùnrin yóò ṣe sámọ́ọ̀nì. Adékùnrin yóò ṣe sámọ́ọ̀nì. Bíjọ́ mẹ́rin kẹ́sì. Ọ̀yàdọ̀ orúkọ ṣe níbi ká ìyá ọdún mú jọ Yorùbá lò yìí. Ọ̀yàdọ̀ orúkọ ṣe. Ìjọba bẹ̀rẹ̀ ṣe ní tí gómìnà Frank ìyá kọ̀ọ̀kan ẹ̀ ẹ̀wọ̀n ìdó àyè ṣe. Àwọn ìdó àyè ṣe àwọn búlọ̀kì ẹ̀ kẹ̀ṣẹ̀ wọn bẹ́ẹ̀. Mi gbọ́ ẹ dáadáa mà wọ́n Ọ̀yàdọ̀ orúkọ ṣe o. Ẹ̀gbọ́n yìí wọ́n fọ́ bí Orúkọ ṣe. Hello ma. Orúkọ ṣe ṣe. Hello ma. Àdàmí tó ṣe ló dáa pàápọ̀ dáa ṣe. Ẹ̀gbọ́n ẹ náà mọ̀ ẹ mà. Náà pàápọ̀ dáa jọjọ ṣe. Ẹ̀gbọ́n ẹ mà. Dáa jọjọ ṣe. Ok ma. Adúpẹ́ mà. And fi the same point now on the two for if da munu kuno da come together da wọn come together da jọ ṣe ìjọba yìí dùdà èdò lè san ane ọmọ wa jẹ state chairman do head ìbò kò o àdásọ tó party ẹ òun jẹ chairman kò rí o bọkẹtọ ọmọ fi gbẹ tí mú ẹmú gbẹ tí dẹ ti mú ẹran lọ́wọ́ dẹ mú jìdẹ so ó lè bọ́ àmọ́wọ́ mẹ́ran lọ́wọ́ tó ń dìde náà ti bá ọ̀rẹ́ ẹ̀ tò. Hello sir. Hello ma. Yes sir. Mo padà pè ẹ́. Bẹ́ẹ̀ sir. Òótọ́ ní ọ̀nà bẹ̀ yìí níbi ìmáàmù sọ àti obi ẹ̀wọ̀n ju kéde dẹ̀ pápátá yìí. Àjà yẹn bí ẹ̀wọ̀n bẹ́tẹ̀ fẹ́ láṣẹ bí ẹ̀ tó fẹ́ ṣe kọ́ta bẹ́ẹ̀ tó fẹ́ dá sùmí tó fẹ́ fílì bí ẹ̀ àwọn blọ́ọ̀kì ẹ̀ pátì kan blọ́ọ̀kì ẹ̀ ẹ̀ ó sì wà bẹ́ẹ̀ ẹ̀ sẹ́ ọ̀nà kúẹ̀tò tó bí sọ fún ẹ̀ ọ̀nà kúẹ̀tò wọ́ọ̀sì ojọ́ta nìkan lè gédégédé ojọ́ta ẹ̀ tàbí lé abasumala jìnnà ibẹ̀ ẹ̀kọ́ 25 hours ó wọ́ọ̀sì ọ̀nà àwọn ẹ̀dàgédé yìí ti fọ̀ gédégédé. Ẹ gbọ́ wa bẹ̀ yín sà. Sọ gédégédé wọ́n á má dẹ̀ náà láṣùpàdé náà bára wa tò náà bára wa tò dáadáa náà bára wa tò bẹ̀ yílùkà náà ṣọ̀nà wà lùkà. Kókà wo ṣe bẹ́ẹ̀ ní mọ́tò sí o. Ìyá ọ̀gbìn ọ̀nà tó kárí ṣe. Agbára ọ̀ka gbọ́wọ́ sókè. Àbí ẹbẹ̀ náà ṣùpàdé dáadáa. Lọ́dún tẹ̀lé ṣe wà. Gbọ́ wa bẹ̀ yín sà. Àdàkà gbára bá jẹ́ nùdẹ̀ dáká fẹ́ ṣàdá. Dáká ṣe tá bàbá nùdẹ̀. Dáká kó bọ́ sí kó tọ́ọ̀gì. Dáká ṣe kéké. Ṣùpàdé lè bẹ̀ yín. Mo ṣọ̀fẹ̀ gbọ́ wa bẹ̀ wọ́n láwọn ọlọ́kà mú pẹ́ ṣe mọ̀. Àmín adúpẹ́ sà. Yes sà ọ̀dà sà. Ìyáàrin fi kété àwọn èyí tí kọ́ọ̀lì ní àṣálẹ̀ yìí kété wọn pátá orí nóòtì kan dúró sí fídà wọn ṣùpàdé ní orí ìgbìdọ̀nà ọ̀dàn láti lè ṣe é
àti ilé ìgbìmọ̀ aṣòfin ti state o àti ti federal o àti local government o kẹ́tì wọn pátá ogodo náà ọmọdé kẹ́tì wọn ẹ̀dá come together lórí tébù dá pẹ́ra wọn. pè mí sí nọ́mbà mi yẹn ibẹ̀ yà pè mí sí mo ti kọ̀ sójú screen mi nọ́mbà mi yìí mi ń ṣe program mi má pè mí sí mo ti pa nọ́mbà mi yìí wá pè mí sí ọdún máa fẹ́ pè mí dó pè mí sí nọ́mbà yìí mo ti pin sí ojú screen mi yìí adáwọn dáwọn ṣùpàdé dáwọn come together fi ọ̀nà ọ̀dà yóò kẹ̀tì ṣe dùdú wáyé dáadùn yan gan-an bí ayé àpò fi kéne bèbè ò ti aga yín ẹ̀wọ̀n ṣẹlẹ̀ wọ́n ti join mi Mr. Ọlá Universal wo ṣe ẹ̀gùn yín ẹ̀wọ̀n ṣeré Ọlákìtàn wo ṣeré Pastor Asánláyé ẹ̀wọ̀n ṣeré o tètè wọ́n ti join ní program ní àṣálẹ̀ yìí ọ̀nà wọ́n fẹ́ pè wọlé opportunity ọ̀gá àti pè wọlé fóònù mi sọ̀ní ti pè for now ọ̀nà wọ́n fẹ́ pè wọlé do pè wọlé sí program yìí I will send a letter to all of them since okay. Ọlá Universal wọ́n ti send letter sí wọn náà ti last year èsì. Hello sir ẹ gbọ́ ẹ sà bẹ́ẹ̀ ni sà ẹ gbọ́ ẹ sà wọ́n ti lówó line sà. okay lórí mo fẹ́ fọ̀ síbi ọdún fọ̀ pé torí gọ́ọ̀nà Ondo State stupid then àwọn èèyàn tó yí ló ṣe kọmíṣánná náà ìsọ̀nà stupid ló kékeré wọn. bẹ́ẹ̀ni sà. so mo operate transport business ní ìdá níbi ẹ̀ mo lè ṣùgbọ́n mi bọ̀ àwọn kọ̀ọ̀kan máa sí ààrẹ bí ẹ̀. okay sir. ebi bọ́ọ̀sì mi yá jáde kó ìdá níbi ẹ̀dá tẹ̀sán 70,000 naira. 70,000. àtàrí ilẹ̀ ní ẹni tí ìdí ẹ̀ ìbámu ṣé bá ṣe ìgbà níbi ẹ̀ lè kọjá ní mẹ́tọ́dì. wow. ẹlẹ́ kékeré okay ní kene náà ní kókó òfòtù èsì trọ́ọ̀kì yẹn jáde níbi ẹ̀ gbèsè ẹ̀sán ẹ̀rọ níbi ẹ̀ èrò wọn èkété kàdé yé lọ ìtọ́ tó ní oyè pàṣẹ́tẹ̀jì lọ sí state government yẹn ó níyà lọ sí federal níbi ẹ̀ kékeré oyè jáde kó bẹ̀ kété ti pé 10,000 nílẹ̀ so ó kéré tán 50,000 ẹ wá sí under state government níbi ẹ̀ ok ní ara ẹ̀ 5,000 10,000 lọ sí palace renovation palace ní ẹ̀dẹ̀ tìrí bẹ́ẹ̀ náà ti jọ ya ti bí mi ìfowópamọ́ mo ti lé ní 40 years old. but bẹ́ẹ̀ yìí ẹ ti di sọ̀rọ̀ pé palace orí bẹ́ẹ̀ mo lè tẹ̀ ní onígbẹ̀dẹ́gbẹ̀ ìdàrẹ́dẹ́ ìjọ ìwọ̀n akáṣe ìdàrẹ́dẹ́ àádọ́lé ti millions láti gbogbo ti palace nílẹ̀ àjẹ́jọ́ ti dé ìṣòtì yá ẹ̀ bẹ́ẹ̀ ní sí àgbẹ̀ wọ́n lè ti ga yín. ìdè yí padà. káyọ̀dé wọn yé wọ̀ oníbẹ̀yẹ lọ so the anybody máa ká bọ̀ bí olú okay for example pé olú MHR ló ẹ̀jẹ̀ wọlé níbẹ̀ yìí. bẹ́ẹ̀ni sà kékeré wọ́n ti tún ti mẹ́rin lódò wọn ti yẹ̀ yín àtàbàkàfẹ́ wà bàyá. àfẹ́fẹ́ purọ́. okay èrò wọn yóò sàwọn ẹ̀pẹ̀ tó wọlé pẹ̀ hàn tó tóbi ẹ̀ hàn ṣé kékeré táwọn yẹ pé àwọn yóò dùn wọn kékeré wọn mi yóò kò tó wọlé ọmọ ọmọ pẹ̀ afẹ́ kéde irú ẹ̀ padà. ọdún yẹran yìí bẹ́ẹ̀ kékeré fi gbé bí ẹ̀wọ̀n ti bẹ́ẹ̀ wọn náà fà mẹ́rin bá ti dé òun pọ̀ ok èyí yí padà títí di jẹ́ èyí ajakafọ̀ wọ̀ bí ó kéé o palace afẹ́túnṣe o ọ̀nà dẹ́sán ọ̀nà wẹ́mẹ́sán o tipẹ́tipẹ́ ní ayé àwọn akínẹ́dẹ́tù ní pẹ́tipẹ́ local government chairman kéde àwọn bàmíkẹ́ ní wọn jẹta tó bí akéde àlùkẹ́sẹ̀ àwọn àgbẹ̀gẹ́dà síbi ẹ̀ ní ọdọọdún àgbẹ̀dẹ ọ̀nà fún wọn jẹta àgbẹ̀dẹ pátá bọ̀dé yìí kẹ́wọ́n ń ṣe é ó kékeré pé òun ìwà náà tó wọ state government because ẹ̀ pa ewó lóye kúrò sáyẹn òkè pé ló níbi ẹ̀ pa ewó gan gidi ewu àwọn gẹ́gẹ́ kàbí yẹn lọ lóye pàṣẹ́tẹ̀jì yẹn lọ sí ọ̀dọ̀ state government náà so aláti àkáǹtì fún un then olú house of assembly member bí ọ̀fẹ́tẹ̀ ló di ẹ̀ náà so tó bá fẹ́ kékeré náà kékeré kwari wọn náà kékeré wà máa lókè 5 kilometre tó dé 2 kilometre náà á ti àmì àwọn ará àdúgbò ẹ̀wọ́ so orílẹ̀-èdè náà tàfọwọ́ ara ẹ̀ èsì ẹ̀dá tó ti ọ̀rọ̀ pẹ̀lẹ́ so kékeré wọn mọ̀ ní bọ̀dọ̀ fún báwo fún ẹjọ́ tẹ state government kàbú ẹjọ́ tẹ ọ̀nà kan ètò yàrá ṣe ètò ẹ̀sẹ̀ jẹ́ ìdẹ́ òfin nàìjíríà nígbà tó àti wọ crisis yìí so àwọn fúlàní wọ̀nyí tẹ̀ ẹ̀dá àná kékeré wọ̀nyí dáná kékeré wà mọ̀ yìí ibẹ̀ yọ̀ ọ̀nà ìbátan àádìó sí. ibi àádìó sí. ok o fẹ́ mi pé náà kú lé níbi ẹ̀ náà wálé bọ̀dọ̀ tí bá wáyé sọ ní ìsábà rí mi lọ fún bóyá òun kẹjọ mú ìdájọ́ owó ọmọ ti jáde tó bí ẹ̀ àti kí lè bí ẹ̀ mẹ́jọ fún yìí. so ìlọ́tọ̀ bẹ́ẹ̀ ni ká máa bẹ̀rù ṣe kérékété fẹ́ wọ ìdájú wálé rẹ̀ because ètò ọ̀nẹ́dú. ètì wájú gidi. ètò ọ̀nẹ́dú
mo wọ́n náwó na last time tí mo mì sí bí ẹ̀wọ̀n ti fẹ́ ti ya so èsì yóò sọ níbẹ̀ yẹn ti fi wọ́ bí ẹ̀ gan yíyọ kan lára tọ́ọ̀tù mi ló bàjẹ́ sọ̀nà níbi ẹ̀ àmú machine àmú ilé ayé náà fi local government lókè oyè lókè mo tẹ̀rù bí 40,000 á san àwọn 70,000 mo láti san irú wọn so kàbí yẹn wọ́n ẹ lọ. so ẹ generate èrò dáadáa revenue. so èrò yẹn generate kàbí yẹn wọ́n ẹ lọ because so bákan náà síwájú gómìnà bí àbí tó present kẹ́nẹ́dẹ̀dẹ̀ akáwo ọ̀fẹ́sẹ̀ because àwọn ọmọ yẹn jáde fẹ́ tóbi àwọn ẹ̀mọ́ yẹn percentage yìí tọ̀dọ̀ wọn. so àwọn àwọn láti sí tara wọn dáhùn léde dájú òkú sí ẹ̀wọ̀n dáhùn bí ẹyẹ bí twenty family àbí dáhùn ẹ̀rí pocket ara wa. bẹ́ẹ̀ni dáadáa wa accountable. yes now bọ̀mítà kò fẹ́ sọ́ni yé èso yé checkmate wọn. olùkàdé kékeré ṣe yóò wù é so mẹ́tẹ̀ lè filé fún wọn ní federal government láyé pẹ̀lú èṣè yóò wù so lọ́nà kó wa yọ nínú ẹ̀. Amen. Thank you, sir, for your wonderful owó jẹ contribution. fún ètò Wo ṣé gan ni, sir? òun dá ọlọ́run kọ́tẹ̀ náà. Àmì Jésù wo ṣé, sir? Kété wa àwọn ti gbọ́n yìí call line tó fọ̀ yín. Bí èsì trailer yà lóòdì ní ìdàn ìdánmọ̀ṣẹ̀ san 70,000. Oríṣiríṣi ìyẹn kó jáde nínú ìdàn ní oyèwòye san yín. So kété ẹ̀wọ̀n jí kàíbi revenue wọ̀nyí dé lọ. Olé lọ́sọ̀dọ̀ local government yìí. Hello. Lẹ́wọ̀ àbọ̀m. Ẹ kálẹ́, sir. Ṣé àlàáfíà? Àlàáfíà rẹ̀ ń, sir. Prọfẹ̀t Akínsù lọ́la ń kọ́ mi. Dáàdi ẹ kálẹ́, sir. A gbẹ̀dọ̀ padà lọ sí drawing board. Okay, sir. Dáradọ̀ lè tó mọ̀ wá. Àwọn àbá wa ní ayàtijọ́ àwọn ìkàwé. Ṣùgbọ́n owó ṣẹ̀yà ti ṣe àlẹ̀ nìkan àpamẹ́rin nínú ìdẹ̀rẹ̀mọ́ yẹn o. Ẹ̀lẹ́ cooperative jọ ẹ̀. Bẹ́ẹ̀ni, sir. Àwọn afẹ́ràn kó àwọn àgbẹ̀. Àwọn afẹ́ àdá, àfẹ́ táífáì, àfẹ́ ogun kòkó. Náà nípa ọ̀nà yá ṣíṣe nígbà yá já ṣe nǹkan wọ́n ti gbọdọ̀ ẹ̀bẹ̀ yìí. Náà àwọn local government wá lè fún wọn o. Torí ọ̀pọ̀lọpọ̀ wa ìyá mẹ́ orí ọ̀fẹ́ náà tó mọ̀ yìí ṣẹlẹ̀. Àmọ́ yìí ṣẹlẹ̀. Ìgbà bá dábàá allocate 500 million for local government. The state government ló tẹ̀kí fẹ́ sọ àwọn òṣìṣẹ́ níbi ẹ̀ tó jẹ́ pé ilé òṣìṣẹ́ nìkan á release kò wọ́n àti ilé tó yà á mú wọ́n mọ́tò dàámú tó pọ̀. Àbàjẹ́ at the end of the day ní kí ọ̀nà bá ti sanwó àwọn workers ẹ̀ mẹ́sì yóò kù mọ́ o. Presently in the Morumeni Mass Auto. Okay, sir. Ẹni ọ̀tá pẹ̀tẹ́ yìí mo ti jáde. Àmẹ́ tíṣà mẹ́ta péré ní ibi ẹ̀ ní primary 1 to 6. Jésù. You can go there and confirm. Maybe the toilet kò wọ́n náwó bẹ̀rẹ̀ nítorí ẹ̀wọ̀n ilẹ̀ toilet. Tíṣà mẹ́ta. And it's like that all over. Ẹ̀sọ̀ nànú kan bàjẹ́ ló bẹ̀ ìmú education ti bàjẹ́. Education ti fọ́ pátápátá. So àti tá a bá padà sí ẹsẹ̀ òwúrọ̀. Wọ́n mi gbà ẹsẹ̀ wúrọ̀ sà. Àwọn yóò lè fẹ́ òdà ẹ̀. Àwọn èèyàn bíi akẹ́kọ̀ọ́ dáa ló fẹ́ òdà ẹ̀. Àmú ohun rere dáa mú wá sí òdà ẹ̀.
àwọn yóò bí hem of affairs ẹ̀ ṣàwọn yóò qualify but àwọn yóò jẹ́ kó rédíò àti ra òyà fẹ́ rà. Ẹ fi gbé equation wa lè ṣe àkárí bẹ́ẹ̀ ní gbẹ̀gbẹ́ títa ìbò wa. Dẹ̀bá disease àti mẹ̀ṣẹ̀ká tá ìbò. Yeah, all the joy about stop. You cannot eat your cake and at the same time have it. Yes. Oh, the situation is very pathetic. Very pathetic. If you don't want to let me hear something, things are not like this in better. So we need to have a forum. Ti ṣe jọ bí wọ́n ṣe àbá wa. Now where ṣe now ló mú yàtọ̀. They see development. We have to go back. We have to go back to the drawing board. We have to go back. We have to go back. I celebrate Igbo more than good. Àtijọ́ yìí ìsìnkú ẹ̀rá ìwò prógámù ẹ̀ tí ń bá ti rí àyè ìgbàmúra. Hello sir, mi gbọ́ sir. Àmúyẹ àwọn yìí jẹ́ kí iná wọn dọ̀ sí kékeré wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀. Because to them, abundantly we expose one and you are doing what is right. You are letting people to know what is going on. Àwọn kan sọ̀rọ̀ ìdàrídé ìgbẹ́. Ìdàrídé wọ́n tẹ́ bá dé ìyá bá ṣe mẹ̀sí kábíyèsí náà ìlú ẹ̀. We need to understand that. Kábíyèsí màmá kàṣí nípa ẹ̀. And there are lots of things we get all those things are committed to. Only one domestic staff we are going to do from January to December. How much is going to the post of Kabiyesi in a month from anywhere? Maybe I could see àpẹẹrẹ gan jẹ́ ètò sí àmà màá sì bẹ́ẹ̀. We need to understand some things. Àwọn yẹn ṣiṣẹ́ ní àfihàn ẹ̀. Ẹ̀ṣọ́ jẹ́ kàn án kájẹ́. Ẹ̀ṣọ́ jẹ́ kàn án family wọn kájẹ́. Bẹ́ẹ̀ni. And there's part of that money that is allocated for running that palace. And then our youth we need to rise up. Daba Agbadowo, we need to rise up. We need to rise up. Elizabeth ní Udare. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni. We need to rise up. We need to rise up. Ìjọba tó fara gan ẹ̀ẹ́dẹ̀ máa ra wọn wọ́n. So, Dakadode ìjọba is just a sheer waste of time. They are invested. Wọ́n mo yẹ èyí federal government tó yẹ China. Wọ́n mo yẹ ọjọ́ Amẹ́ríkà. Ẹ ṣe wo díẹ̀ sà. In the last 2 years, lóònù ẹlẹ́mísọ sálárì Nàìjíríà lóònù màá yí federal government lórí. So, bọ̀tá tí ọmọdé ìpẹ̀dá bá kọ́rọ̀ àjọ bá 1,000 nọ́nà 10,000 ọmọ lórí ẹ̀jẹ̀ èyí ni. Bẹ́ẹ̀ni sà. Ó dẹ̀ ní yóò lè ṣe. We need to come back to the drawing board. What can we do to salvage Idare? Can they say? How is the question? Not in the head of the situation with that. Àwa yọ̀nà ọmú orí ọ̀fẹ́ kò aláti kó orí jọ̀pọ̀.
láti gbá ọ̀dà yèmí náà bá kóra jọ pàmàdé ṣe ọ̀dà ẹ̀ máa dé dàbí Dubai. bẹ́ẹ̀ ni sà with collective effort dàmúwọ́ resources yòówù dẹ̀ ó mà tó tó bàrẹ̀ ṣe. bẹ́ẹ̀ ni. That is good investor you buy invest sí orí ètò dẹ̀ bá a ṣe yóò dẹ́ka gbé yẹn lọ síbẹ̀ náà ní sí ìlera. We just need to reach out. And do what is needed to be done. Ọlọ́run àná wá wọ́. Àmín Jésù. Ọlọ́run àná wá wọ́. Àmín. Agbẹ́dọ̀ kọ́kọ́ ṣe stop àti kátà ìbò wa. Selling of votes. Dààmú ọ̀nà yóò lè coordinate wa lórí orí àlefa. Èyí sọ̀nà ìyá mú compensate èyí compensative position. Ṣé òtítọ́ òdodo nìkan ní ẹgbẹ́ orílẹ̀-èdè tó lékè yìí? Bẹ́ẹ̀ ni sà. Ìgbẹ̀yìn jẹ́ olókù àdáyé ìgbẹ̀yìn. Olókù àdá ìgbẹ̀yìn mẹ́yẹ wù. Bẹ́ẹ̀ tara wa ẹ̀màdé tó lè yá bẹ́ẹ̀ tó ìgbẹ̀yìn. And move forward. We need to be sincere with ourselves. We need to come together as a city. We need to come together. We need to forget our political affiliation. Look at what he has done. Ló bá gbé àpótí chairman ní ọ̀nà Amadidoko bí bá náà lè ọ̀fẹ́. Torí orí south. Ọba àwọn bẹ́tẹ̀, ọba àwọn yòókù ọ̀dà pàtì. Okay, kí yẹn lè ṣe bí mo lè ní ìyàtọ̀ bá àdúgbò yẹn bí ṣe lókà bọ̀ bí yẹn bí ṣe councillor. Yèmí spirit ẹnìkan mà lè gba ọ̀rẹ́ láyé. Dàgbàgbé pátì tá a ṣe papọ̀. Dàgbàgbé pátì pápátá. We need good personalities. We need good personalities. Àwọn wọ̀nyí jẹ́ kí à lè ṣe ìrànlọ́wọ́ dà they can reach out. Ṣe àwọn ọ̀jẹ̀dú àtàkùrọ̀ àwọn ọjọ́ bí èèyàn gbà lọ́wọ́ bẹ́sẹ̀ jẹ́ àti ó yẹ dára tó yín. Ọ̀pọ̀lọpọ̀ ti jẹ búlọ̀kì ó yẹ domú kọ́lé ó ti jẹun mọ́yàn. Agbẹ́dọ̀ padà sí ojú ọ̀sẹ̀ wọ̀. Káwọn àbáwá tí wọ́n ti ṣe é dà lè kọ́ ṣùkúrù. Àwọn tẹ̀pọ̀sì wọn ms ìjọba àwọn fọ́kìtì St. George's Methodist primary school. Àwọn àbáwá àwọn dáwọ́ jọ àkọ́ cooperative and cooperative gas station. We need to come back. Káwọn ti ṣẹjọ́ ẹ̀ tó bí wọ́n ṣe ṣẹ̀wọ́n ṣe bẹ̀yìn dé fa ìnira. Sorry about that o. Oh, breaking transmission na má bínú. Dáàdì jọ̀wọ́ tí a pè padà. Kíni Bluetooth yóò cut. Kọ́lá yín tí a bá mi pè padà torí ọ̀fọ̀ ẹ̀ make sense gidi. Ọ̀fọ̀ lè yàn mí. Ọ̀fọ̀ lè make sense gidi. Dáàdì tí a bá mi pè padà torí ọ̀fọ̀ lè ẹ̀wẹ̀ jẹ mi gidigidi. Last caller for daddy and it feel lot of sense. Orun yi daddy do mú jáde.
speaker náà ó ti tàn ó ti tàn. Hello. Bẹ́ẹ̀ ni sà. Hello sà. Bẹ́ẹ̀ ni sà. Mi tún àti connect bluetooth mi padà ó cut. Agbẹ́dọ̀ padà tó ṣe àárọ̀. Ìdábẹ̀ ẹ̀ka ṣe ẹ̀ka náà. Ibẹ̀ yóò kún ló bá ti ga. Ẹ máa lè fi ìdàgbàsókè níbí ẹ̀ o. Bẹ́ẹ̀ ni sà. Ibẹ̀ yí ọkàn lè bá tún ṣe ọkàn. Ẹ lè ìdàgbàsókè lè rí tẹ́lẹ̀ níbí ẹ̀. Bẹ́ẹ̀ ni sà. The Bluetooth device is connected successfully. Ẹ gbọ́ ẹ sà. ní ètò ní Àbújá náà wọ́n àti kẹmẹ̀ bá Buhari jẹun. Bẹ́ẹ̀ ni sà. So èmi ni ti Paul èmi ni ti Apollo èmàlè wọ́ọ̀kì. Dàpọ̀ wọ́pọ̀ gẹ́gẹ́ bí ìlú. Danya àwọn yìí ṣe gbẹ́kẹ̀lé ló ṣe alẹ́ bí ara wa kété ìgbì ìdílé kọ̀ọ̀kan bá san wá 1,000 àwọn yọ̀ lọ́ọ́ dẹ̀ mú rẹ̀ ọ̀fẹ́ kò dó lè san jù bẹ́ẹ̀ dára san jù bẹ́ẹ̀. That's is there a development levy? There are lots of things we can do. Bẹ́ẹ̀ ni sà. Ààrẹ integrator àgbẹ̀dẹ̀ wọn ọ̀nà wọn. Bẹ́ẹ̀ ni. Òye jàwọn àgbẹ̀ òye jàwọn èèyàn wà. Ọ̀nùmọ̀ ẹ̀ náà sọ́kò bẹ́ẹ̀ yẹn ẹ̀ sọ̀nà yà ń kó wálé. Ẹ̀rẹ̀ tí ẹ gàdó ń yá báwo ni gàdó òṣèlú ní wọ́n gbígba wọ̀nyí jẹ́ tí àpò gàdó olóyè wa ń gbé ọ̀nà àtàpẹ́fà. Bẹ́ẹ̀ ni sà. Olóyè wa ń gbé ọ̀nà àtàbàbà búbú. Olóyè wa ń gbé ọ̀nà àtòlújẹ́rẹ́. Olóyè wa ń gbé ọ̀nà àtòlúlágbó. So we need to come together as one. Okay, for the IDF has outlived its usefulness or to a politicized. I am not a politician. I'm an indirect person. I have to be IDF lábẹ́ òṣèlú. I give it to them, they try. But for Kadibari project, why you don't want in line with my vision. I come out and support them. But we need something outside IDF, a genuine, a sincere forum. A genuine and sincere forum. Ọlọ́run ràn wá wọ́. Mo dẹ̀ ní believe sí ìdẹ̀ àtọ́bẹ̀ yẹn lọ. Ó kàn lè pẹ́ díẹ̀ yẹn. Òdà ti apádà sàn òdà ti apádà dàbú lóyìnbó. Àmín Jésù. So mo really appreciate Abomi. You guys are doing a great job and today mo ṣáàfin mo láti pè náà nínú to bring out a little observation and we are praying for Igari every day. That is my field. And ìwọ̀nba yẹn Ọlọ́run mú agbára kò wá pẹ̀. Torí I believe in education. I believe strongly in education. Yes, it's the key. Ìwọ̀nba yẹn Ọlọ́run dẹ̀ mú agbára kò wá. We are trying our best. Underground, many yari. We are doing far more than that. So Ọlọ́run dẹ̀ ràn wá wọ́.
Àmín. Ẹnikẹ́ni tí ìwọ nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀ Bẹ́ẹ̀ni sà. máa tọ́jú ẹ̀. Kò dẹ̀ ẹ́ ìṣọ̀lẹ́ o, kò dẹ̀ ẹ́ ìṣọ̀lẹ́ o, kò dẹ̀ ẹ́ ìṣọ̀lẹ́. Boys wọ́n yé gun ọ̀kadà wọn ẹ̀dá bá opportunity they can do better. And they can do better. If you see the way people are struggling in Idare, if they have an opportunity, and we need development, Dabale, that one, you hear Graham of Afiabe, Dabale, that one, what a higher institution. Network need to drop. Network need to drop again. Sorry about that, sir. Me if you call on the drop where you call me Jawole, on drop or call me. So we still have few minutes. So I did load you normal time but me like it be ethic be lady contributions they go ara wọn so we can say we can stay we can add load you normal time wa ní òní. So ọ̀nà bá fẹ́ pè wọlé mo rí fi mo ti ní lot of missed calls. Ọ̀nà bá fẹ́ pè wọlé tó lè pè wọlé sí orí program ní àṣálẹ́ yìí. Hello. Hello, sir. Yeah, load your work to Jodo decided contribute to a little one that I have. Number one, yes, in my own opinion, me said that Kadako senator, rep, House of Assembly, irritate me bimino. Okay. Rick him bimino, need be Alasa Duradogi, Senate, so what's there? Hey, worry now. Ní ìgbì rẹ́pù yóò yí bí ẹ̀ tẹ́lẹ̀ tó yí bí ẹ̀ tó wá Sudan wá House of Assembly jẹjọ́ ló 8 years níbí ẹ̀ common rights ṣe mú kọ̀ wá nù dẹ̀ àmọ́ ẹ̀ka dákọ̀ wọn. My question is this and this is where I'm worried. Ṣé ní Udan a ní àwọn oníkòkó a ní àwọn ọlọ́jà a ní àwọn ọmọ yòówù lóyìnbó a ní àwọn ọmọ olówó nù dẹ̀ why can't we come together and get money and solicit for money and send the government and tell the government that this is what we are going through. See, I need that on Oluwa. Most times the letter secretary one now, Pelu Oba, everybody, Atobalaja Atoba Toshan. Only governor can reply to me, Momo, you from me. At the end of the day, there's nothing. So, why can't we come together and contribute money that the collectors, the government, that approve for either the cash or no alawa? Okay, is it difficult for us to build a road for ourselves? We should stop mentioning their name because when we are voting for them, we collect money from them. That vote for one, agbowo no one. Small Laji spend billions. No, before this House of Representatives. Imagine. And since he has been there, he have marked his name. He have marked the history. Or better have marked history. All over have marked history. We should stop mentioning their name. Let's talk to ourselves. Let's ask ourselves. Let's ask. That tax yarawa. Tó bá ti 1 million mo leta ti da 1 million da ka da no yokokon da si ọ̀nà yìí àti ọmọdan ari ọmọdan kan nu dan ló lè da si ọ̀nà dan e bẹ́ẹ̀ ni lo gbe ga to le contact ọmọdan be da contact ọmọdan be ba mo lu akiyan lu ewu ori okun bi e da send letter sí un àwọn olówó olóńgbò dan kete da ka send letter sí wọn àwọn likoko da ka send letter sí wọn da si ọ̀nà wa fúnra wa. Must we wait for politicians? If politician is not doing the right thing, if the government is not doing the right thing, why can't we build our own by ourselves? Must we mention their name? Must we call them? We don't know what they are passing through. We don't know what they are facing. If the problem is, in Idare, we don't love each other. We don't appreciate each other. This is the problem. Somebody is mentioning IDF. What is from IDF? It got nothing to do with IDF. IDF is a charity, like my charity. It has nothing to do with the development of the road. Let's build the road by ourselves. That contact àwọn olówó àwọn ọmọdàn yóò náwó àwọn líkòkó àwọn lígi. That contact wọn. That tax ara wa okay lẹ́fẹ̀ẹ́ ní sọ̀nà yìí 70 million. That can wá 70 million ẹ̀. Ṣé wá 70 million bàkúnà tó méjì dá máa rí inú dàn yín? That is a good suggestion. Lókò ṣe 150 million. Òun wá nù dẹ̀ á rí ní ọdún kan bí kẹ̀tẹ̀ wá bẹ̀bẹ̀ sí dáwó àtọmọdé yóò Àbújá àti yóò Èkó àti yóò lóyìnbó àtàwọn ọmọdé yóò náwó arọ́ níyà 20 million kò wá dábàá ti gẹ́ẹ̀tì owó òun alẹ̀ a kà send letter sí gọ́ọ̀mẹ̀ntì yìí tó kàn mú approve kò wáyé dáadẹ́ ká ṣọ náà. Sorry, you call another call ti ẹ̀kọ́ nù. Hello.
Hello? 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 Yeah, ẹgbọ́n ẹ sọ̀rọ̀ sékè o. Network. Pè padà network o. Ẹ̀gbọ́n wait for. I want you in my world. Hello? Hello, Maketo. Wa brief, fast, please. Fast. Mo kíkẹ́tẹ́ wọn dẹ̀ kété o. Òṣèré kí ẹ náà. Lágbá lọ, òdè àgbèwá o. Odò wa dẹ̀ gbèwá náà. Ọkọ̀ mú kàfẹ́ fọ sórí ọ̀nà yorí kété òdè pátápátá dábàá calculate ẹ̀mọ́ kọ́nà bóyá ẹ lè ju 30 kìlómítà pẹ̀lú kọ́nà pẹ̀lú kété. Wọ́n kà rọ kété wọn yóò jẹ́ àwọn àgbààgbà wa ní ìdẹ̀ pátápátá sórí ìdẹ̀ yàn fẹ́ ṣe lódùn ní náà delicate sórí ọ̀nà building of road kété ìdẹ̀ yàn fẹ́ ṣe lódùn ní pátápátá náà building of road of Ìdànrè local government èsì orúkọ gọ́ọ̀mẹ̀ntì ń bí ẹ̀. àwa ẹgbẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì gbọ́ ọ̀nà wa àwa ẹ̀gbọ́ bí ẹ̀ ń ṣé gọ́ọ̀mẹ̀ntì lágbọ́ ọ̀nà St. Joseph ń àbí gọ́ọ̀mẹ̀ntì lágbọ́ ọ̀nà Ìròrò ń àwa òun ẹgbọ́ ọ̀nà wọn ẹ̀ ń. So mo rọ kété program fẹ́ ṣe lọ́dún fún Ìdànrè dé àwọn delegate ẹ̀ fún afẹ́ṣe kétọ̀nà dà bóyá 50 kìlómítà fẹ́ ṣe ń dá olẹ́fẹ́ mú ṣe 50 billion 50 million 10 million dá àwọn iṣẹ́ kọmitì nẹ̀ náà lè tẹ̀mí sínú àjẹ́ndà wọn fi Ìdànrè dọ́dún ní o ọ̀nà ọ̀fẹ́ mẹ́rù ẹ̀ṣẹ̀ ń èṣìyẹ rábì ìrírá tẹ́lẹ̀ so mo rí fọ̀ níbi ẹ̀rín dámẹ́ ẹ̀dọ́ tẹ́ fi gọ́ọ̀mẹ̀ntì kẹtẹrọ yẹ panu dẹ ọ sọtáàsì jù náà ló ṣètì wọn gbọ́ gẹ̀dẹ̀ wọn sọtáàsì wọn gbé. àti gbọ́ yìí suggestion ní fọ̀fí àkórí Ìdànrè dé wa àbíra fẹ́ ṣe ọwá coronation wa náà dùn ní èrò yàbá rí ìdàgbélérò ọ̀fọ̀ róòdù fi afẹ́ ṣe ọ̀nà Ìlúwa òun dá bèsè lé lórí ní ọdún nìyí dẹ̀wà lè ṣe ọ̀nà Ìlúwa dẹ̀wà bí fitting èso ọ̀nà gidi bóyá méjọ́ ròdì o bóyá ọ̀nà kọ́nà o kẹtì ẹ̀ pátá ó polúgúmuṣu dọ́lọ́njọ́ dọ́bọ́ àtúnṣe ẹ̀ wáyé dọ́lọ́njọ́ àtúnṣe. wọ́n bá fẹ́ ti pè wọlé dojọ́ 2 minutes ẹ fẹ́ long calling mọ́ wọ́n bá ti pè wọlé dolo 2 minutes do tètè yá 4 points ò fẹ́ fọ̀ ní pápápá torí ọjọ́ tí rebi àná ẹ̀rẹ̀jọ́ ń so lókun ọ̀nà fẹ́ pè wọlé sí program ló pè wọlé fún suggestion ẹ̀. mo rí fún àwọn ènìyàn ti tún àti pè wọlé. hello. lóye mo kó ètò. yes sir ẹ ká lẹ́sà. mo kó ètò lágbára lọ eré ìgbìmọ̀ ìwòdà àgbègbè wa o. àmín. ní ṣe fẹ́ kọjúbùtù sí ètò ẹ̀ náà yèmí. yes sir. lára ìyá àwọn abàmì ó pọ̀ sí àwọn ọmọ ọ̀dàn yìí Ìdànrè dé ọ̀pẹ́ ìṣe àwọn àṣìbá wọn darí láì tẹ̀lé lórí fún ráìtì but in another perspective ètò ráìtì ọ̀fẹ́ kí rísì yìí tí èyí yáya wọn bá kú àwọn mìíràn dáa sọ̀nà o. bí àbábá wọn bá kú àwọn mìíràn dáa sọ̀nà bí ẹ̀fọ́ àwọn mẹ́rin mà ṣe ìka ìlú wọn yìí ojúgbà mi tún kókó tẹ wọn. ok a mọ̀ fi lóòótọ́ mẹ́rin ibo ti ta ìbò ẹ̀ but a mọ̀ fi dáwọn láwọn dàbà yóò òbí láti lóòótọ́ à ń lè ṣe. súnmọ́ aláàjì ètò sínétọ̀ ọ̀bẹ̀tẹ̀ ní kí tọ́ bá mú sí parí èmi à ń ṣe ọ̀nà ọ̀dà yẹn. ó bá ra ka èsì bàmídẹ́kọ̀ of Africa ó da ẹ̀ bàmídẹ́kọ̀ àwọn àbáwọn àwọn àdètè àgbájọgbọ́ ẹ̀ fúnṣà yà yé mi. bẹ́ẹ̀ni sàwọn oníṣẹ́jú. ṣé ọmọ ẹ̀dá yìí yéé ti sọ́ọ̀bù lè lóúnjẹ jẹ yèmí ọmọ ìbínú ṣé àwọn ọmọdé yìí tí wọ́n yẹ ti lóúnjẹ jẹ wọ́n á ka dá ewo yín. pẹ́lú yẹn bẹ́ẹ̀ yẹn so
agbọ́dọ̀ mọ̀ ní wọ́n kọ́ pé àkáǹtì responsibility wọn rè é àwa náà ní tiwọn láti ṣe náà ẹnì kejì ọ̀nà wọn á lè ṣe àwọn náà wọ́n lọ dá sí òyìnbó ẹni kan rẹ̀ ń lè owó kẹ́tò. yes sir adúpẹ́ sir. wọ́n ní bá ti fẹ́ pè wọlé àjọ pápápá ìṣẹ́jú méjì lóyún nílé ti ráàpù ló fẹ́ pọ̀ papọ̀ dátí dálé ètò ìyá parí prógráàmù ní àṣálẹ́ ìyá alẹ́ tílẹ̀ àti kọjá normal time wa bọ̀ at least a gbọ́dọ̀ mú point jáde lórí prógráàmù yìí ní àṣálẹ́ yìí fi ìlú wá o ọ̀nà gidi ẹ̀ bí èfún ìgbà tí a ní ọ̀nà dátà invite kẹtọmọdé ìpátá nílé lóko ní ìrìn àjò dá jókòó papọ̀ dá come together as one dá discuss ọ̀fọ̀ yìí fi dá nígbà tí a ní ọ̀nà gidi ní Ùdẹ̀yìn tòun tó ń bíṣọ́ for your name fún ìmúwà ìsọ̀pọ̀ tọ̀rọ̀ fún ká dá ego 1000 ní ojúlé kọ̀ọ̀kan 1000 ojúlé kọ̀ọ̀kan máa mú gbó tí a pòye á generate ní lókà ṣe bí ló ṣe sìmẹ́ǹtì òun ẹ̀ dàbẹ̀ yìí olórí house of rep ní Nàìjíríà kò wá tá ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà. hello. Hello, sir. Yeah, you get well done. No? Yes, sir. Anyway, to support you will share. Ẹgbẹ́ sir. Hello, sir. Damu be. Ṣé o gbọ́ mi? Bẹ́ẹ̀ni, sir. I will do something. Last call I fi àwọn ọmọdé lórí owó jẹ́ uye jẹ wá nù tẹ̀. Ṣe gédégédé dá máa rí 20 million. Mi sọ̀nà ibo yóò bá bàjẹ́ náà ṣe gédégédé ìfí ẹ̀ lè rí. Fi ẹ̀ lè generate ego. Ìyá contribute owó dá lè mú ṣe ọ̀nà díẹ̀. The reason why mo ń fọ̀ fi ìdámẹ́ ìdákọ̀ súnmọ́ ìlàjì whatever àwọn yóò ti yí bẹ̀ before súnmọ́ ìlàjì kẹ́wọ́n ṣe kò wá nù dẹ̀ nothing. Àwọn yóò yí part of assembly fún 8 years kí ṣe kò wáyé. Àti díẹ̀ nìkan ti orí kọ́ọ̀lù ọ̀yẹ́ ti orí ìlà ẹgbẹ́ ẹ̀sà. Dimbane owó yóò lè mú ṣe ọ̀nà dẹ̀ èmi nìkan má ṣe ọ̀nà dẹ̀ náà I ask anybody. And that's a shame to the people that have money. That's a shame to the people that have been there for ages. And they are looking at that road. And they are waiting for one politician to come and do that road for us. That is dangerous for our people. So after your program, I will discuss with you. Yes, sir. Thank you, sir. All right. Amada tanra wa lóòótọ́ tó tọ́ charge ara wa yín dó. Àmọ́ bá ní iye kókòkò ẹ̀ sango tax kó gọ́ọ̀mẹ̀ntì òbí ṣọ̀fọ̀ dáadé ti fọ̀. Ìyẹn gba 70,000 ní ọwọ́ wọn dàn bá lóòtù. But at least àdáṣà inú kó ara wa bẹ̀ inú dẹ̀. Àmọ́ bí gọ́ọ̀mẹ̀ntì ti gba tax mọ́wọ́ wọn. Dàkà tax tara wa bẹ̀ ìfẹ́ afẹ́ mu develop lú wa. Oyè ìyá ọlọ́kọ̀ọ́kọ́ wa lè mú kó afẹ́ afẹ́ ṣọ̀nà. Dáàkọ̀wé sí gọ́ọ̀mẹ̀ntì. Fi afẹ́ ṣe bẹ́ẹ̀ ní ìlú wa o. Wọ́n lè tún ọ̀nà wa ṣe láwa. Dàkàdáwọ́ ojúlé kọ̀kọ̀ wọ́ 1000. Ìdànwò development money. Ojúlé kọ̀kọ̀ dáadé ẹ̀gbọ́n ọjọ́ àfihàn ní kò ń jẹ́ torí àwọn jẹgúdú jẹrá pọ̀. Dání oríṣiríṣi kọ́mítì lórí ego nè. Torí ọ̀fọ̀ ego nágbára gan ọ̀dọ̀ bá ti dá ego wà ní fún àwọn ènìyàn ṣe yín. Sọ ni bá fẹ́ pè wọlé a ní ọkùn 2 calls mo fẹ́ gbà wọlé ní àṣálẹ̀ yìí bí close chapter yìí tí ọ̀dọ̀ bá di next week. A ká continue fi ọ̀fọ̀ ọ̀nà yìí o kẹ́ẹ̀tì ọ̀nà ṣẹlẹ̀ gbé gbà á kẹ́ẹ̀tì lè create platform ní èsẹ̀ lè là bá náà ti rí kéde yìí we are going to continue this discussion until dábà ti rí possible solution sí òun àtó stop discussion ọ̀nà yìí. Hello. Hello. Hello, yeah, me do so for that country. Papa, 2 minutes, please. 2 minutes. 2 minutes. I want you to make a good suggestion not to work. At least about that is only one yàrá yìí. Ní àwọn ọmọdé ọjọ́ òfin lọ́nà kan ní release 100 million de mọ́ bí ó tún bá gbẹ̀rẹ̀ ní mílíọ̀tẹ̀ ní kílíẹ̀tẹ̀ náà. Ó ga. So at least suggestion àwọn wá kí tí wọ́n wá páyì ṣe ìṣẹ̀dá nínú ẹ̀ yà ilé làjú ẹ̀ lẹ̀ dé àlùkò àkówọ̀ tó gbólé ṣòlú náà bá kọ̀dà bá fi ọmọ ní ṣe ọ̀nà ẹ̀sùn oyè dáwà náà kọ̀ náà dáwà dẹ̀ làjú wálẹ̀ kọ̀ náà dé kékeré tó bá jẹ́ kékeré bẹ́ẹ̀
àlejò ọ̀nà Yorùbá lójú òdúdé tì í ọ̀nà Yorùbá lójú òdáka tì í ọ̀nà bá ṣẹ̀ lójú pé ojú lè tì í àti òun náà. Hello, sir. How are you? Fine, sir. Hello, sir. Yeah, is the program still on? Yes, sir. Okay, thank you very much. I greatly appreciate what you are doing, sincerely. Thank you, sir. You are doing a great job, and I believe God will bless you for this. Amen. I'm coming in late, but I know what you are raising is the issue of the situation of our roads. Yes, sir. And I had somebody mention the fact that we should go and call our elected representatives. I think one of the things we really need to get clear in is that these are our elected representatives, particularly the people in the parliament, both National Assembly, the State House Assembly, Senate, and all these people. We are putting too much pressure on these guys. Let us be sincere about this. We cannot be expecting these people to be using their resources to be fixing everything for us. I think the area we really need to address is the fact that politics is not working for us as a people in Idori. There are people we are always part of the making of government. But at the end of the day, when these people sit down comfortably, when they're in government, we now become like errand boys to them. We be begging them to perform their roles. But at a particular time, I think they would prefer to just be dancing around them and be singing around them. It goes beyond that. We should be bold as a people. See, like you rightly said, now, both local government and at the state level, they're generating as revenue. We should put pressure on the state government. The road from Akure to Udare is not too much for the state governor to rehabilitate. Or that to shape. Thank God. Many thanks to the governor for opening up the Balegi road. But again, that is not enough. From Akure to Odole, through the Broad Street downtown, that is the major road in Idori. It shouldn't be too much for the state government to handle. So I think we should put pressure on the governor instead of putting pressure on all these young men and the senator. They want to try that well, I'm not saying we should not ask them to perform their civic role. I mean, sorry for their roles as our leaders. But we should distinguish between the role of those in the executive arm of government and our young elect. We don't allow Shofi. These guys are going extra mile to be playing the roles of the executive. We must be sincere. So we put in the unnecessary pressure on these guys. The best that we can do is to put pressure on the government, the executive arm of government, to do all these things for us. It cannot work that way. I want us to, so as a people, as a community, it's not a place. Council. We move to the governor and tell him this road is no longer good for us. And so these are the things I want to Thank you, sir. Apart from that, it's not wrong to contribute money, but how long shall we continue to contribute money? This is the role of the governor. If you enter or you see what the governor has done in his hometown. So come and say, well, Danu Daye, now. Near other locations in the state, and the governor is working everywhere there. So let us go as a community to the government and say, look, this road is no longer good. We are contributing. We are not parasites on Ondo State government. So let us call a meeting of our representatives, those in the parliament, our Yoruba party, our Shivadeti, our cousin, let us tell them now,
Ẹ̀wọ̀n bí da dìbò kó APC náà dìbò kékeré ló dìbò kó APC. I'm sorry to mention party name, but APC is the one that is in government now. Ìgbà tí dìbò orí bí ẹ̀ pariwo wọn fi dà láṣẹ. Àbẹ̀yẹsẹ̀ get me for. Àlẹ́ ṣẹ̀ṣẹ̀ tó at the same time àwọn ìjọba yìí let us put pressure on them. Who are not here now? So Yoge will talk after, but I really appreciate what you are doing. Thank you, sir. You at Ibomi, you are doing fantastic work for the community. Thank you, sir. Ọlọ́dẹ àfíìsì wọn bàbá lọ òun yẹn bẹ́ẹ̀rẹ̀ tí kejì ọlọ́ àṣekò wọn o. Thank you, Wanja. Kètè wa ti gbọ́ fi dá wọn yóò súnmọ́ gómìnà. Kètè wọn pátápátá local government chairman ni o. Oníṣọ̀rẹ́ gómìnà dẹ̀ rí post yóò dá Jordan come together. Dáná bọ́ abá gómìnà wa. Hello. Dáná bọ́ abá gómìnà wa fi ùdẹ̀ o àwa nídìí ọ̀nà di gómìnà tó dá sí ọ̀fọ̀ wa dáná di gómìnà mọ̀ fi gómìnà wa o ùdẹ̀ nídìí ọ̀nà o. Hello. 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 Ẹ ti gbọ́ ẹ o. Yoge, mo mọ̀ kú ṣá o. Ẹ ti gbọ́ ẹ fast. Hello. Pápá ẹ ti gbọ́ ẹ pápá. Wọ́n ní bá ti fẹ́ pè wọlé wẹ̀ ní ìdàtí lísì sí mi bí àwọn ẹgbọ́n mi ní má ti gbé kọ́ọ̀lù ẹgbà fún wọn ti rí orí ètò orí láìní ká fọ suggestion ẹ ká fọ́ lọ so hello ẹ ti gbọ́ ẹ ká sọ̀rọ̀ ẹ gbọ́ ẹ̀yọ́ gé màá rẹ̀ ẹ́ o o máa kú sẹ́ ọ̀rẹ́ mi o ṣe ẹ gbọ́ ẹ ká sọ̀rọ̀ nígbà àjọ ṣá máa bẹ̀ wọ́n yìí ọ kẹta àwọn olóṣèlú wa pátápátá ṣá bẹ̀ wọ́n yìí ọ̀dọ̀ àwọn olóṣèlú láti gbọ́ òṣèlú láti gbé pàtì ìbọ̀ kan láti tún olúwa àwọn jídá tún un ṣe dààmú inú dààmú ṣe ná bàmí ọlọ́ba o bàmí fúlàrájì o bàmí ọ̀fẹ́fẹ́ o kéékèèké wọn ní dájìjọ sọ́wọ́pọ̀ dájìjọ ṣe olúwa yìí láti gbọ́ ọ̀rọ̀ òṣèlú pàtì dájà àti gbọ́ mo rí fi most of àwọn colours wa ní àṣálẹ̀ yìí the same thing now most of us dey bẹ́ẹ̀ for ẹ̀ fi àwọn kẹtọ́ náà come together down Laba state governor wa ìyẹn gómìnà wa Rotimi Akeredolu fídójọ ọ̀nà dẹ̀ yìí dọ̀bọ̀ àṣeun sí ọ̀nà yìí gangan ìwẹ̀ wọ́nyí. ṣé o yà rẹ̀ o. èmi nípa àwọn bàmí olóṣèlú wà wọ̀nyí. Dààmú sọwọ́ pọ̀ dáa ṣàánú gbádá ṣàánú ọ̀nàdà èyí ọ̀nàdà yóò wọ̀ ọ̀sìn. Ní olúwa ẹbá ní olóṣù kan lọ́sùn mẹ́rin ọ̀nàdà èyí ló bá gbégbọ́ onínà bàjẹ́. Dáajà ìwá dáa ṣàánú wá. Kété wa ti gbọ́ fi kété náà come together as one so that a lè fèsì ọ̀nà yìí squarely. So a lè ní solution ohun kété kọ́ọ̀yé tí wọlé suggestion dẹ́tí fọ̀ ní àtòwò yìí mo dúpẹ́ lọ́wọ́ kété wa ó tún kọ́ọ̀lì lórí program yìí ní àṣálẹ̀ yìí. I want you to know that if we don't pressurize them who else okay pressure ya mú kò wọ́n bẹ́ẹ̀ ní fi dáa come together as one dáa stick appointment pẹ̀lú governor ìgbà mẹ́rẹ̀ẹ̀rẹ̀ local government chairman MHA ọ̀bẹ́tẹ̀ small ladi àti all over àti engineer Adétìmẹ́yìn ìyẹn state chairman dé àmẹ́rẹ̀ẹ́hán òun ọmọdé ìyọ́lọ̀ ọ̀dọ́ mú sí ipò yìí bẹ́ẹ̀ náwó yín dáa gbàgbọ́ for party bí àwọ̀ ṣe APC bí àwọ̀ ṣe PDP dáa come together as one dáa ṣe meeting dáa ní tẹ́tí àtẹ́tí dáa ní dáa lọ bá Mr. Gómìnà pẹ̀lú ọ̀fọ̀ broad road wa yìí òun wọ̀ dáná Tàkúrẹ́ lọ sí tọ́kátọ́dọ̀ lè lọ sí ọ̀nà òfò oṣù omi funfun dáa síìtì gbà tí a ní solution tó la bá Mr. Gómìnà fídíò bá wá solution sí ọ̀fọ̀ yìí ọ̀nà dẹ̀yẹ tìwájú fí àwọn olùmọ̀ ẹ̀dá wọn gbádùn àwọn lọ́sẹ̀ wọn bọ ní fi ẹ̀dá wọn gbádùn
fi dáhùn lè bá wa ṣe ọ̀nà yìí so kẹtí wá bẹ ó ti sọ ẹ ti fọ ọ̀nà fọ ọ̀nìgbẹ́tìra ìbò dẹ́ṣe next discussion wa bẹ òun ẹlẹ́yìn dágọ́ ni yóò ní fọ́ọ̀tì náà ní ọ̀nà yóò ra ìbò àtọ̀nà yóò gbé epo wá síbi ẹ ti ta ìbò ètè ní fọ́ọ̀tì náà méjèèjì that is our next topic ní next week dófin ní effect lórí ọ̀nà that is our next week topic dófin ní effect lórí ọ̀nà lórí health lórí kété bóyá kọ́kọ́ gba tankraya kété akakọ̀ next week aka continue ẹ̀ so mo rí fi lórí ètò yìí àti fẹ́ lo 2 hours lórí ètò yìí ní àṣálẹ́ yìí mo dúpẹ́ lọ́wọ́ kété wọn yóò kọ́ ọ̀nà ti contribute whatsapp mi gan mo ti ní 20 whatsapp mi mo ti ní 20 something missed calls mo ti ní 20 something missed calls lórí whatsapp mi náà wọ́n fẹ́ contribute ní àṣálẹ́ yìí bọ̀ ẹ́ ṣe kété wọn ní dáhùn lè kàn torí kan lè jálura wọn mo dúpẹ́ lọ́wọ́ kété wọn yóò pè ní whatsapp call direct call home and abroad mo dúpẹ́ lọ́wọ́ kété wọn kété wa abíbélì ọ̀nà ìbá gbàdúrà kó Jerusalem ìyá dáa kó kété ìgbà tí wá dẹ́ ti pray kó olúwadúlùwà sàn yìí kété wa à ń san ní agbára lọ́ọ̀yìn àti wọ́n yóò lo òyìnbó lórúkọ Jésù wa kèrò kó torí nágbára lọ àmọ̀kún àmúránṣẹ́ súlé nágbára lọ kété ìbẹ́ ti fẹ́ òun lọ́wọ́ kábá mi dáka ṣe kò wọ́n ìwọ̀n àrógùn ìbànújẹ́ ló bá tún di ọ̀sẹ̀ yìí wa túká pàdé náyọ̀ àti àlàáfíà lórí ètò Yèyé Oge Akékaka nígbà tí a ká sọ tọ́pìkì yìí mo ti mẹ́rùn báyìí torí ó ti pẹ̀lú ìlú ó ti degenerate development gan ní community so we are going to discuss about this in that jẹ́ in conjunction with effect yóò ní lórí road lórí many things yóò jẹ́ òfin ẹ̀dọ́ jẹ́ dividend wa ní àwa ìlú mo dúpẹ́ lọ́wọ́ kété wọn yóò kọ́ọ̀lì ní àṣálẹ̀ yìí ìwọ̀n ṣeré o ẹ̀yẹn tí wọ́n ọ̀sẹ̀ tuntun bẹ́ẹ̀ nágbà lọ oyin bá ti dáwọ́ lé kété pátá akayọrí sí rere ìyẹn ṣiṣẹ́ ìjọba kọ́ ọba àdá ọba ẹ̀yà kọrin ọ̀sẹ̀ o àwọn òṣìṣẹ́ adarí wa náà nílé ìgbìmọ̀ aṣòfin kékeré àti lílá nágbà lọ ọlọ́run wà pẹ̀lú wọn òkè àpá wọn àwọn èyí ṣe èyí wa náà ìwọ̀n àgbọ́mọ́ rẹ̀ wọn àgbọ́mọ́ ọmọ sí o àwa òṣìṣẹ́ ọmọ náà àwa yanjú lórúkọ Jésù ẹ̀wọ̀n ọkọ̀ wa òkú àpá wọn lórúkọ Jésù àwọn ayáwa náà òkè àpá wọn lórúkọ Jésù adúpẹ́ náà kété wọn kété supporters ní all over the world ìwọ̀n ṣeré fún àtìlẹ́yìn Who pick it? Where is it? Thank you. Dika close lórí ọ̀fọ̀ program yìí ní àṣẹlẹ̀ yìí máa congratulate Professor Àbáyọ̀mí Akínyẹyẹ fún ti confirmation èèyàn ṣe as fellow ní Nigeria Academy. Congratulations to you, sir. And also I will also appreciate our AAU students yóò recognize me náà ti mú award kò mí as the best female adviser of the year ẹ̀wọ̀n ṣeré mo appreciate wọn gan rẹ̀ ẹ̀kún àtìlẹ́yìn mi ẹ̀wọ̀n ṣé o mo dẹ̀ promise mi ní dójú tì wọ́n ní orúkọ Jésù. This is bad news but ẹ lè wá òun kù ní ayé dúró oníró wa lọ dúró tálákà wa lọ wo nọkọ wa lọ wo bímọ wa lọ wetin you ní nájẹ inú ẹ̀ṣẹ̀ ní lọ because we are made of dust and we will return to the dust so that one should be at the back of our mind every time, every second, every minute of the day. A day will come, David, they will call you, you won't be able to answer. You will see your car, it will be parked where your corpse is being laid. You won't be able to drive. You will see your children, they will call you, you can't answer. That is the last call that every one of us will answer to is death. Death is inevitable. We will surely die. So I want to sympathize and I want us to sympathize with Akinlabi, one of Small Alhaji social media heads. Àbá ẹ̀ ó ṣaláìsí. So Dọ́lọ́run tó bá mú ọ̀run kẹ́ àbá ẹ̀. Akinlabi, let me have a minute silence for your father. May the soul of the deceased rest in peace in Jesus' name. So I'm very sorry, my brother. Ṣé ọkùnrin ṣé ọgbọ́n wọn náà ti dọ́kùnrin yín ṣé ọgbọ́n akagbàdo àfi dàkàbí ìsun dàkàbí ìwàlẹ̀ so ìwàlẹ̀ wòrè yín so ọ̀nà bá sunkún èkè pariwo yín ọ̀nà ò bá pa òkú mọ́ òun ṣiṣẹ́ yín so call your friends
náà bá ẹ palẹ̀ dáàdì mọ̀ nágbà lọ́hún ẹ̀yin àbá adára òye àbá ló ti yìn nà ẹ àbàjẹ́ ní orúkọ Jésù. Sorry about the death of your father, my brother. Ọlọ́run á tù ẹ́ nínú àti mọ́mì àtàwọn ẹgbẹ́ ẹ Ọlọ́run á tù kété wọn inú ní orúkọ Jésù. Ẹwà kété wà ẹni kú ní kékeré ẹ̀ sì gbàṣẹ àkú bọ́ ẹni kú ní kékeré ní orúkọ Jésù àdàgbà àdògbò lágbára lọ́ọ̀ dá ìkú ìgbà bá dé àkú náà dé Ọlọ́run jọ domú oore ọ̀fẹ́ kò wá náà ti dá leave good legacy behind. So mo dúpẹ́ lọ́wọ́ kété wa ẹ̀wẹ́ ṣeré. Yeah, before we go to call program ní àṣálẹ́ yìí good news mo like àti fa for good news. Àti màbínú dà wá mo rí kọ́ dọ́lọ́n bá mi mú ọ̀run kẹ́ bọ̀dáró tì ní iye jójó dẹ̀ bí àti wà ní ọmọdé yóò fìyà yíyan fẹ́ gbé òdè lárugẹ orin òdè ó fìdí announce iye yóò dé in collaboration with you fi hàn fẹ́ dá gbé orin òdè lárugẹ which is the Proof Entertainment International yíyan fẹ́ dí àwọn ọmọ òdè ó bá mọ orin òdè kọ́ dáka sọ̀mìtì orúkọ tó máa kàn sí òde ní ọ̀la ní ọ́fíìsì Destiny ní ipò elépo Farmac òun àti aka sọ̀mìtì orúkọ yìí dáka píìkì fọ́ọ̀mù yìí. So as your audition kò wọ́n this will be the first audition in Ìdànrè àmú first five ó bá ti ṣe dáadáa first five fún nè akafọ́ ìyá ṣẹlẹ̀ ń wà lẹ́tà lórí first five yes first five fún nè the star nàgbà lọ. So we're going to do something big is coming. Let's clap. Ìdànrè is growing. So the Proof Entertainment in collaboration with Yeye Oge we start this the next week alaka pick form aja bawa for àwọn ènìyàn ní bá ti mo rin Ìdànrè ko do la pick form une a ṣe audition kò wọ́n please a ṣe audition and the audition is fi bóyá ẹni ẹjọ ṣáájú a pín àwọn Ṣẹ́gun Wonder Bàmí Kíntádé àwọn ó ti mo rin ko an jókòó sí panel of judges dáńkà jọ́ọ̀jì ní mẹ́kọ̀ọ́kú mo rí kọ́ bóyá àwọn ṣe ìbò tí mo rí kọ́ sí pick best five then the best five akagbọ́n yà á ṣẹlẹ̀ sí wọn ní rere later it's going to mi rìn jọjọ ó dòwe mo rí kọ́kọ́kọ́ mbà lu orúkọ dáàdì mi Ẹ̀ríkì mbà jọ́ọ̀nì ẹ̀mọ́ ti ọ̀bẹ́tẹ̀ mbà jọ́ọ̀nì tẹ̀mọ́ ti Ọláyínbásà mbà jọ́ọ̀nì mọ́ wọn oríṣiríṣi máa kàkọ́ ní fẹ́ Ọláyínbásà mi ọbẹ̀ mo rí kọ́kọ́kọ́ ìyí mo máa ṣe mi ti ṣe yìí ètí tò mo lè tò dọ́ọ̀lá mẹ́tò jíyọ̀ léèsì mọ́ ẹ̀wọ̀n jọ́ ẹ̀mí jọ́ ẹ̀ máa kàrájú òun dẹ́ ọ́nà oníyìí mẹ́tò náà o ṣàṣírí o ọ̀fọ̀ bí wọ́n yìí mẹ́tò so mo dúpẹ́ náà kété wa ohun rẹ̀ nágbà lọ ẹni tán ní ilé wa ní orúkọ Jésù ìwọ̀n ṣeré mi o àsùnjí àjín o kí apá wá o àṣeré o ó dọ̀lá o good night dìtúkà dágbére lórí ètò dìmọ̀lá mú ẹjọ́ kárí ẹ̀ orúkọ mi Yẹ́misí Akíndúróyìn Abọ́sẹ̀dé ọmọ wọn ní Ìsálú ọmọ pákọ̀búrin ọmọ ọ̀gáàgà mọ́là ọmọ ìkíkan náà ìdẹ́kùn jẹran bẹ ọmọ pàná jàre èmi ọmọ múlà méjì ojúṣe yẹ èmi òjòbí ìdọ́pọ̀ ìbá rí ìhà ìdíyẹ bá ṣáyà yóò gbọ́dọ̀ ṣàlẹ̀hún bọ̀mí ní ṣàlẹ̀ aya ọmọ àṣeyín tó mo dúpẹ́ náà kẹtẹ́wẹ́ fún àtìlẹ́yìn wọn ní ìwọ̀n ṣeré mi ò jẹ́ àti ìwọ̀n o ìwọ̀n egi lẹ́yìn ọgbà mi ìwọ̀n máa ṣubú o ìwọ̀n èjìká ọgbàṣọ dúró èjìká lè àjábọ́ ní orúkọ Jésù má kárí wọn bá o ìwọ̀n èdè àdíó sí ojú kan ní orúkọ Jésù èmi ọmọ wọn àbúrò wọn aya wọn yèyé wọn ọ̀rẹ́ wọn kétí ẹ̀ pátá mẹ́rin náà tá ayédákáwọ́ rẹ̀ kàn rẹ̀ dẹ́ màmá wọ̀ tá ọmọ rẹ̀ má retí fífi wo wá náà ní don create permanent enemy kóra o wọn ti fi no position or no condition is permanent mo dúpẹ́ náà kété wọn pátápátá Ọlọ́run aṣọ wa ó dọ̀la àsùnjí o where is my music who touch it you no loud it okay I should loud it okay that was good night thank you Jesus.